من الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على الرسول الأمين وعلى آله وصحبه وجميع مواله يا إخوة الإيمان السلام عليكم ورحمة الله وبركاته أدوكم ولن وبا atoro aleku ike ati ige fun asiwaju wa oga wa annabi wa muhammad sallallahu alaihi wasallam ike na kuma ma lori annabi ni kan olohun ko ba wa ke awon sahaba olohun ko ba wa ke gbogbo awon ara ile annabi ati awon ti won rin loju ponda annabi olohun ko ba wa ke gbogbo won awon afa wa ti won ti lo latori baba wa maulana sheikh murtada adu abdussalam baba ni madu arabi olohun ko ba wa ke won ko ba ma ma lori ti won gbogbo awon afa wa nle yoruba ati ni gbogbo bi ta won afa esin wa olohun ko ba wa ke gbogbo won àwọn tí wọn kù láyé nu ọlọrun kó bá wa fún wọn ní àlàáfíà ara jíǹde ara ọlọrun jẹ kí ó máa jẹ fún wọn ọlàhíyọl kọyọm ọlàláhàwọlàwọlà kúwọta ìlàbíláàlìláàbí akí gbogbo ẹyin ọmọ ìyá wa ní ojú ọ̀nà ẹ̀sìn islam pé assalamu alaykum wa rahmatullahi wa barakatuh eléyìí tí a tún máa mú wá fún wa ní èní òun ni ọ̀rọ̀ ọlọ́run láti ẹnu àwọn àfáà wa àgbà alimam sheikh bashir akorede abdulrazak ọlọrun kí ó bá wa ṣọ ẹmí àwọn àfáà wa ọlọrun kí ó jẹ kí a rí wọn pẹ lórí dáadáa ọlàhíyọl kọyọm eléyìí tí wọn máa bá wa sọrọ lé lórí náà ni ọlá tí ó ń bẹ fún ìmọ mímọ wá mímọ àti àwọn onímímọ kí lọlá tó ń bẹ fún ìmọ àti kí lọlá tó ń bẹ fún àwọn tí wọn bá ní ìmọ tí mọ ń bẹ lára wọn ọlọrun kí ó ṣe nírọrùn fún àwọn àfáà wa ọlàhíyọl kọyọm ọlàlàhàwọl assalamu alaikum. wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. ẹ pẹ̀lẹ́ ku iṣẹ́ ọlọ́run
Ọlọ́run yóò bá wa sọ yín Yẹ ní kún lọ. ẹ̀sán olóore. Ẹ bá wa sálámọ̀ sí Amin. àwọn ará ilé kí ẹ sì máa bá wa bá ọ̀rọ̀ Ọlọ́run lọ. Bísmíláhì ràhmáàní ràhìm. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم تسليما كثيرا أما بعد أدعوكم يا دولة الله العليم ọba tó ní ìmọ̀jú gbogbo ẹni tó ní mímọ̀ lọ ọba tó yẹ kó náà ló fi ìmọ̀ rẹ̀ rọ kiri ká gbogbo tó dá ọba tó yẹ pé òun náà ló nímọ̀ nípa gbogbo ẹ̀dá káfàtàn ìmọ̀ nípa gbogbo nǹkan ó ti wà program lọ́dọ̀ ọlọ́run ọba ṣe káàtìgẹ̀ fún anabiwa muhammad sallallahu alayhi wa sallam anabi tí ọlọ́run kọ́ lẹ́kọ̀ọ́ tó sì kọ́ lẹ́kọ̀ọ́ dáadáa tó yẹ pé ìmọ̀ tọ́lọ́run fún ìsèmà tí ẹnìkan lè sọ pé òun lè kọwọ́ bọ̀ bí ó ṣe pé fún ọba tó ní iná ló fi mọ̀ àlámà olùbárí wa àdábàwò ọba àlékè ọlá tí ṣe àlùbárí òun lọ́kọ́ ní mímọ̀ òun ló sì kọ lẹ́kọ̀ọ́ wà á lẹ́mẹ̀lẹ̀ àlàmì ìnàlẹ̀ àìlùmọ̀ wà là àdàbà látara nàbí àwa náà wà ní mímọ̀ àwa ń lẹ́kọ̀ọ́ ìkẹ́ ọlọ́run ọlọ́run kọ́ máa bá wọn sọ̀hábà tó yẹ pé dàrẹ́tì làwọn sórí látara nàbí wa muhammad sallallahu alayhi wa sallam ìkẹ́ ọlọ́run ọlọ́run kọ́ máa bá wọn tábì ẹ̀yìn náà àtàwọn tábì ẹ̀tàbì ẹ̀yìn tí lórí gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ ànkẹ́wò àti àwọn òbí wa abẹ́lẹ́ ṣùgbọ́n wa tààlà nínú àwọn tí ó máa ní mímọ̀ tí ó sì máa fi wúlò fẹ́ sìn ọlọ́mọṣẹ́ àjá wà nínú wọn. Táwa ní káàtó nípa agbẹ́rin mímọ̀ ó kó ìmọ̀ ẹ̀sìn sínú ó sì tún kó àwọn ìmọ̀ míì náà sínú torí pé ìmọ̀ kìí ṣe tẹ̀sìn nìkan ni mọ̀ àwọn nǹkan ìmọ̀ kan mẹ́tẹ́ pé ní ó wúlò fáwùjọ ẹ̀sìn ó sì wúlò fáwùjọ àgbáyé ìmọ̀ náà ló náà ẹ̀sìn ọ̀sọ́ pé ká má wá òun náà ṣùgbọ́n tí a fẹ́ sọ̀rọ̀ lórí gangan òun náà lè mọ̀ ẹ̀sìn a sì mẹ́nuba àwọn yẹn náà àti àpọ́nlé tí ń bẹ fún mímọ̀ àti àwọn ará onímọ̀ kákọ́ lọ́mọ pé ìsẹ̀mí ọmọnìyàn kò lè rọrùn láyé àyàfi pẹ̀lú mímọ̀ wọn àlè pàtàkì ọmọnìyàn láwùjọ lágbàńlá ayé àbí nínú ìdílé nínú àdúgbò àfi pẹ̀lú mímọ̀ tí èèyàn bá ti wá wà láyé tí ò bá ti wá ní mímọ̀ ìdàkejì rẹ̀ ni aláìmọ̀kan ẹni tó bá ti ti jẹ́ aláìmọ̀kan kìí sẹni àpọ́nlé kìí sẹni àyè sí torí pé ìmọ̀ yìí ìní òjòjúkojú èèyàn ọ̀la kúrò níbi òkùnkùn kúrò níbi àìrínà táwọn yìí náà kìí pé kéèyàn má rí nǹkan mọ́ lè fokọ́tà kọ́ o nípa àti dá sí ti ń ṣẹlẹ̀ nínú ayé àti sọ̀rọ̀ nípa àwùjọ ìmọ̀ ẹ náà bákan náà iná ni ó mú yàn wà nínú ipò ẹni alápọ̀nlé ni ó tó yàn sípò ẹni alápọ̀nlé ẹ̀rọ tó bá ní mímọ̀ ní ìsìn àpọ́nlé tí ó yàtọ̀ sẹ́ni tí ò ní mímọ̀ ẹni ó bá ní mímọ̀ iyì tí ó yàtọ̀ sẹ́ni tí ò ní mímọ̀ ẹni ó bá ní mímọ̀ ni wọ́n ṣe máa kí ọ yàtọ̀ sẹ́ni tí ò ní mímọ̀ torí gbogbo ìmọ̀ yẹn wọ́n máa pọ́nlé lára rẹ̀ àjà kó tó wá jẹ́pẹ́ tó tó wá ga nípa àmọ̀ tẹ́gbẹ́mọ̀ rẹ̀ tó ga sí bóyá ó gba master ni ó gba doctor ni àbọ̀ gba professor ni àpọ́nlé tí wọ́n máa fún látara àmọ̀ tó níhun ó pọ̀ gan torí ẹ̀ lọ́lọ́run fi sọ fún adáàlú kúránì pé hali yestewi lẹ́dínà yàlẹ́mún wà lẹ́dínà láàyè àlẹ́mún ọlọ́run ní ẹni tó ní mímọ̀ àti ẹni tí ò ní mímọ̀ sálẹ̀ ṣe dọ́gba wọn àní ṣe dọ́gba láyé bí onímọ̀ ó ṣe níyì láwùjọ bí ó ṣe lápọ̀nlé láwùjọ bí ó ṣe máa gbé sáwọn àyè àpọ́nlé aláìmọ̀ kan ò ní tò síbẹ̀ irú wọn àyè tí ọ̀dà lẹ́mọ̀ bá wọn torí pé in tó fi lè mú níyì láwùjọ tó lè mú fi di ẹni àpẹ́ láwùjọ iná ẹ̀ ní ìmọ̀ àìwá ní kò ní jẹ́ kó wà láwùjọ àwọn ẹni tí wọ́n máa ṣe kíni tí wọ́n máa pọ́nlé wà dáradára tulẹ̀ ó láàfin dúnìyà wà láàkìrọ̀ ẹni ó bá ní mímọ̀ nípa àmọ́tayé ipò tó ga ni wọ́n tò sí torí pé tí ààyè ìwúlò mìíràn rẹ̀ bá ṣẹlẹ̀ òun náà ni wọ́n pè tó tí wọ́n bá ti ní bùkátà sí ìmọ̀ rẹ̀ òun náà ni wọ́n pè wọ́n ò sì ní kọ̀ láti mọ́ fún ní tó bá yẹ kán fún lẹ́tọ̀ látara àmọ̀ tí ń bẹ lára rẹ̀ mọ̀tí yẹn bá ní mímọ̀ ìmọ̀ tọlọ́run ìmọ̀ ẹ̀sìn ìmọ̀ tí ànẹ́bí ṣe wá lójú kòrò pé ká lọ mọ̀ òun tàn yóò níyì láyé tó bá tún wá déwájú ọlọ́run ọba àlá inú ẹni gíga náà ni ó wà. Islam ó ṣe wá lójú òkòrò
pe ka wa mi mimo ipo ti islam si to imo si ipo to ga ni imo ti islam se wa loju ro pe ka wa ke se imo ese de kan gbogbo omo to ba ti le wulo islam fe ka se kini won fe ka wa ninu oro awon afoni mo won so fa pe inna kulla ilmin yufidu li ummati alislamiyya won ni gbogbo omo ta ba ko yo wulo fun umma islamiyya te pe ijo islam islam ni bukata si awa ta je muslimi ni bukata si esin fe ka wa te pe imo yi ta ba ni tawo yen si fi sise se ta fi wulo fa wujo awon aburu kan be ti olorun o la awa muslimi ni be lapejuwe ka ilmi tib kiyan ma nipa medicine nisin abi ma eto ilera ara islam ni bukata si ka ko ki se wo nu esin ka ne gbogbo gbianju wa ba se ma lagbaja e doctor ni nurse ni nkan bayi ni to sa ma nipa eto ilera ara ima tibbi esin si wa loju ko ka no ko ka si wa ka si mo tori pe because muslim ma ni bukata si eni o ba si mo nipa re ni o ma down lati le mojuto yan lori e te ba ni kawo yan wa joko ka ma jade lo ko mimo nipa imo tibbi ta lo fe ma se to re ta ba ni bukata si ile je opolopo o je anfani ti opolopo an ti o se muslim ti je anfani re nipa medicine abi mo nipa eto lira gbogbo won ti je anfani e to po te pe te ba ndi awon aye nla nla awon le ma ba waju nbe islam o si le wo fa wa na ka wa na wa ara awon mo ti o wu lo fe si ni ta si ni bukata si ni to ye pe ka ko o da po to si ni ori pa to po nipa se mi ye awa ta je lobe lara awon mo ta tun fe ka tun mo o na ni technology imo nipa technology lapejuwe nisin irun ta n se nisin technology lo gbe ade be ima awon kan ni ko si life inu ki muslim ko tori pe yo wulo fe sin muslim no se kini yo wulo nipa yo wulo safa nipa re ka ko awon mo wo ko ko si life nipa re lara awon mo te se tun se wa lojo ko pe ka ko te pe yo tun wulo o na ni engineering ati be lo gbogbo awon mo yi esin o si wa lojo ko le ri re sugbon garden yen gbodo kokon mo te pe te yo ba mo eyin le resisin o na ni ma alquran alkarim tori olorun so fun ape fari fun ni qabla an ta'budun olorun ni e mo mi ti wa jike do mo joseph fun mi tori ti o ba ni mo nipa esin ti o ni mo nipa alquran ti o ni mo nipa oba ta fe sin ba olu se fe sin ijosin ko le se se fun mo niyan lai mo ni mi mo ima o ni se pele sin tori pe imo la fi sesin yoruba gbe ma so pe imo lo ladi ni ogbon se kini ogbon ogbe po fe sin olorun ba re to ba ni mo nipa oba to fe sin to lo keko nipa ba se sin mo le se fe sin olorun si jama ko won tori nkan kan da eyin atalije nu lasan aya fi tori ijosin olorun ba wa salaye o lati nbe fun imo ninu alqurani nibi awon aya to po sugbon iwon ba tolorun ba ni ali salaye nipa re a so fun wa نصرات علي مرون آية 18 الله ما دي قولا سواء كل شهيد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم الله نجري بكو صباكا يا فون الله ما دي قولا أما لايك أنا جري بكو سلوم يا فون أما نمي ما تما دو دي دي أما نجري بكو صباكا يا فون العزيز الحكيم àwọn onímọ̀ tá à ń sọ̀rọ̀ ọkọ àwọn yìí àwọn onímọ̀ nípa ọlọ́run tí wọ́n mọ̀ nípa ọlọ́run láti fi ń sàǹfààní fáwọn èèyàn ni ẹ̀sìn wọ́n mọ lérí àlẹ́ ilmu nínú ọ̀rọ̀ àwọn àfúntà ọ̀hìn àwọn nǹkan mẹ́rin kan mẹ́ta ní àgbọ̀rọ̀ mọ̀ nípa rẹ̀ tẹ́ pé mímọ̀ nípa rẹ̀ yìí ni ó kàn wá lọ lórí ẹ̀sìn ni ó sì jẹ́ kárẹ́ sísìn aláwọ̀kọ́ ni dáwọ́kọ́ sọ àlẹ́ ilmu ìmọ̀ agbọ̀rọ̀ lọ kọ́ mímọ̀ agbọ̀rọ̀ lọ ní mímọ̀ ẹ̀sìn torí pé yìí nímọ̀ nípa ẹ̀sìn yìí ni ó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún abáṣesìn ọlọ́run àti ẹnu àlọ́ ọlọ́run àmọ́ mọ́ sí ọlọ́run àmọ́ látara ìmọ̀ láì ní mímọ̀ ẹ̀sìn èyí ò lè mọ ọlọ́run ọba sìn
ìjọsìn tẹni tí ò ní mímọ bá ń sìn yóò máa ní kùdìẹ̀kùdìẹ̀ tó pọ̀ tẹni tó ní mímọ bá ń sin lọ́hùn òun ó máa sin lọ́hùn àlẹ́ àìlèmẹ́ẹ̀n lórí ìmọ̀ ni. Now, ìmọ̀ ìwárè ó ní ìpìlẹ̀ táwọn afọ́ntà yìí lára nǹkan mẹ́rin táwọn afọ́ntà yìí sọ fún wa pé a gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀ aláwọ̀kọ́ ni ìmọ̀ ẹlẹ́ẹ̀kejì ni àlẹ́ àmàlù bíyì ká máa fi ṣiṣẹ́ sí ẹlẹ́ẹ̀kẹta ni àdá wa tù ilé yìí ká máa pèpè sójú ọ̀nà ẹ̀sìn wà sọ́bùrọ̀ alàlẹ́ àdàáfíì ìpogbo aburú tí ń bẹ lórí ìpèpè lórí ìlà lórí iṣẹ́ ọlọ́run tá a gbé dání ọ̀rọ̀ sì faradà lérí ẹ̀ kí la fẹ́fà ni pé ìmọ̀ àwọn afọ́ntà yìí síwájú jókòó nípa rẹ̀ pé ká lọ wà ìyẹn ìmọ̀ ẹ̀sìn. Now, tábà lọ nú ayà mi ọlọ́mọba àdìkẹ́ ọlá tó sọ àpọ́nlé tí ń bẹ fún onímọ̀ bẹ́ẹ̀ bákan náà nínú sọ́ọ̀tù mujahadeena ayà kọkànlá ọlọ́ni yá ayu alẹ́dínà àmàlù ìdá kíílà lákùn tàfàṣàhù fílmà jáàlìs fàṣàhù yàfṣàhìláhù lákùn wà ìdá kíílà ṣúrù fàṣúrù yàrfàhìláhù lẹ́dínà àmàlù mímkùn والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير كلا فيفا يونو آيه تعني لك أن يولون يرفع الله الذين آمنوا منكم ولون يعني أعطبا قولون بو لدو دونو يين آمن ساقبقى فون أي وعراو نمي من أقبقى تيمو غا يتاتو وانسي أيه إنو عديسي تي أفاوا معاوية ما بيسوفيان تبقى tí wọ́n ń sàlàyé fún wa nípa ipò ìnímọ̀ nípa ẹ̀sìn ipò tó wà àti orin tí ń bẹ́mi kéèyàn nímọ̀ nípa ẹ̀sìn wọ́n ní ànẹ́bí sọ́lọ́lá àlùsọ́làm sọ pé ẹni olóhùn gbọ́ lẹ́nu ànẹ́bí sọ́lọ́lá sọ pé máa ń yorí di láàrú bí ìkẹ́yìrán ẹni olóhùn bá fẹ́ sàánú láyé tó fẹ́ sore fún láyé nípa kí ohu ìdí àgbọ̀yé ẹ̀sìn ìmọ̀ nípa ẹ̀sìn lọ́lọ́run fi mọ̀ ìmọ̀ nípa ẹ̀sìn ìlọ́lọ́run fi mọ̀ wàlídà fa aṣọ́rọ́fù sẹ̀bíìlán lèlẹ̀ ẹ̀lmí wà máa rí fatumọ̀ ọ̀gá ogun ojú ọ̀nà tíyẹn lè fi mọ̀ tíyẹn lè fi mímọ̀ òun náà ní kọ́ ọkọ́ lọ nímọ̀ nípa ọlọ́run bá rí kọ́ lọ mọ ọlọ́run bá rí ẹni tó fẹ́ máa joseph kọ́ lọ mímọ̀ nípa ọlọ́run nípa rẹ̀ wà máa rí fati ìfíyàtì ìbàdàtì subhana kó sì lọ nípa bó sì máa joseph fún ọlọ́run bá torí pé tó bá ti nímọ̀ nípa eléyìí ó mọ̀ pé ìtẹ̀lásí ó mọ̀ nípa báàsì ìmọ̀ tẹ̀lásí ọlọ́run tó bá tó lọ nínú àwọn àmọ̀ sọ yìí ó sì lọ mọ̀ nípa àwọn nǹkan tó lọ́run pé ó mọ̀ bó sì máa sára fún ó sì lọ mọ̀ nípa bó sì máa tẹ̀lé àwọn ẹnu àlá tánẹ́bí sọ̀sọ́là ń pa wá láṣẹ àtàwọn nǹkan tánẹ́bí kọ̀ fún wa nípa ìnímọ̀ nípa ọlọ́run bá lè kí ọlá anabi sallallahu alayhi wa sallam wọn wá sàlàyé fún wa nínú àwọn àhadíìfì ètí ọlálàáfíà tí àfọwọ àlùbáni náà fọwọ lò pé ọlálàáfíà nípa ọlá tí ń bẹ fún mímọ àti orí pa rẹ nínú ìsẹmí ayé ẹni tó bá ní àfọwọ àbídàdàb lọgbà tó fi wá kọlọba àyẹnu sí wọn wọn ní anabi sallallahu alayhi wa sallam wọn sọ fún wa pé ẹni yòówù tó bá la ojú ọ̀nà kan nílẹ̀ yẹltẹmi sùfìhì ẹlmà táwọn èèyàn ń lọ ọkọ mímọ nípa rẹ bóyá mọsáàsì lọkọ ni àwọn afáwọn káwọn ọmọ tó bẹ ilé kan lọkọ ni ọwọ gbé kalẹ pé ilé ẹmọ ọkọ mímọ nípa rẹ tábà wáyé lónìí sí ọgọrọ àwọn èèyàn ibi táwọn ti sàǹfààní mímọ wọn máa tẹrí sí ẹ tóbi tí wọn ti máa sàǹfààní ayé wọn ti máa bẹnẹfìtì àrísìkì lọ àwọn ẹdá kan sì bẹdẹ pé tọ àwọn ò rí nǹkan kan ná owó wọn sí tójú báwọn yóò ṣe máa kọ nípa ọrọ ẹsìn lọ wọn kọ mọsálásí wọn kọ kíláàsì méjì tó wáyé fún lágbára àwọn bá mọ wọn kọ kíláàsì mẹta tó wáyé fún lágbára ìlú bá mọ ẹlòmíín wàá lọ lọdẹbi pé àti lè yọrú owó fún ọlọrun fún àwọn èèyàn láti lè sàǹfààní ńbẹ ó ní lára ìdí ò ní túmọ̀ yóò mọ̀ fowó kọ́ àwọn tí sì ń ṣe léyìí wọ́n ti mọ oore tí ń bẹ́ ńbẹ̀ wọ́n sì mọ àǹfààní tí ń bẹ́ ńbẹ̀ wọ́n sì mọ ẹ̀sán tẹ́ ń tó bá ṣe ó ńbẹ̀ iná ìlànà bí n sọ fún wa nínú àdìsí rẹ̀ pé ẹni ìhùn tó bá fi ojú ọ̀nà kan nílẹ̀ táwọn èèyàn ń kọ́ mímọ̀ nípa rẹ̀ bóyá lẹ̀ ló fi ilẹ̀ ní àyè kan lọ kọ́ ni ìwádìí gbọ́dọ̀ ní ẹlòmíwájú tá ni ó ní lágbára láti fi ilẹ̀ bá bàbá pẹ̀tọ̀
ẹni lóòótọ́ lọ rẹ́ǹtì àfọwà láti àgbẹ̀tọ̀ ìwọ́n máa káwọn àdúgbò wá ń tó gbogbo ẹni ọba sí ilé kí lọ lọ́wọ́ sọ̀lẹ́sàn fún àrẹ́mísà halalọ́ ọ̀húnláwù tọ̀rí kan ilẹ̀ àlìjánà ọlọ́run ọba àlékè ọlá yóò sí ojú ọ̀nà àti lo àlìjánà ní rọrùn fún tọ̀ náà ọlọ́run ó la ojú ọ̀nà àlìjánà fún tọ̀ náà láti wọ̀ ní rọrùn ọlọ́run sí rọrùn fún náà ilé bàbá tó bá bẹ kọ́ lọ́run fi ojú ọ̀nà àlìjánà ó sì ní rọrùn fún ọ̀nà láti lọ ìwọ náà gbìyànjú má fara ni àwọn àfa àkọmọ tó má fara ni àwọn àfa àti kọ́ mímọ̀ ẹlòmíbi tó ya wìrìdì àfa rẹ ti lé lọ́dọ̀ rẹ ọwọ́ ajẹ̀wó olé wa tu láṣìírí tó yẹ bí àfa yìí ń kọ́ àwọn ọmọ rẹ ń ké àfa yìí iṣẹ́ akọ́mọ ń ké lọ́yẹ̀ láyò ládùúgbò tabaníkà sọ nípa àwọn àfa akọ́mọ ń ké àwọn àfa àti wọn kọ́ àwọn èèyàn nígbà tó wúlò àti iṣẹ́ rẹ ni ò tí ì sáwọn àfa àti wọn kọ́ wọn kọ́ orúkọ tẹgbẹ́ kọ́ kí ó tán wọ́n tún lọ́mọ ilé àwọn alágbà káàkiri àdúgbò àwọn ọmọ wọ́pọ̀lọ̀ káàkiri àdúgbò ìyẹn kọ́ là ń sọ àwọn àfa àtẹ pé iṣẹ́ tí wọ́n gbé dání ni àlẹ́ ẹ̀ẹ́lìmọ́ wà dá wa tu ilé wọ́n máa kọ́yàn ní ká máa kọ́yàn ní ẹ̀kọ́ àtàlím ká máa kọ́yàn lẹ́kọ̀ọ́ wọ́n sì fi tún ṣe wá àṣìṣe irú àwọn ìgbé àgbọ̀dọ̀ ṣàbúrú sí wọn àgbọ̀dọ̀ tó kún wọn lọ lórí iṣẹ́ tí wọ́n gbé dání ni ọ̀dọ̀ tá gbà kún wọn lọ ní bọ́lọ̀ bá ti kún wọn náà lọ náà ni kò sì ṣe dáadáa sí wọn lẹ́yìn tí gbogbo ẹni yóò tó bá la ojú ọ̀nà kan lẹ̀ táwọn èèyàn kọ́ bí àtàhà rídọ́n nìkan lébèlè ẹ̀ ni àwọn mọ̀lẹ́kọ̀ ọlọ́run wọ́n tẹ ìyẹn wọn lẹ̀ báyìí fún ẹni tí bá ń wá mímọ̀ wọ́n tẹ ìyẹn wọn lẹ̀ orí ìyá mọ̀lẹ́kọ̀ lẹ̀ tí bá ń wá mímọ̀ ọmọ rẹ̀ káàkiri yóò máa rìnlẹ̀ lórí torí pé ìmọ̀ tá à ń sọ yìí mẹ́sìn ní tí ó máa ṣàǹfààní tí ó máa rìnlẹ̀ lórí ẹ̀ ànábì tó wá sọ fún wa pé ẹni tí bá ń wá mímọ̀ ẹni tí bá ń wá mímọ̀ ṣẹ́fìláwù máa ń fi sàmọ́ ìwà àrùn gbogbo àwọn ẹ̀dọ́ ọlọ́run ti bẹ lórí sánmọ̀ àtàwọn ẹ̀dọ́ ọlọ́run ti bẹ lórí ilẹ̀ àtàwọn ẹ̀dọ́ ọlọ́run ti bẹ nù ilẹ̀ wọn ó máa tọrọ àforíjì fún lọ́dọ̀ ọlọ́run ọba àdékè ọlá àwọn ẹja tọ́lọ́run dá sínú odò àwọn náà máa tọrọ àforíjì látọ̀dọ̀ ọlọ́run fẹ́ẹ́ wà mímọ̀ wà iná fọ́dàlẹ̀ ààbí kàfọ́d lil kọ́mẹ́r aláṣà ìrìn ìkàwá bí ọlá ti ń bẹ fún òṣùpá bóri gbogbo àwọn àràwọ̀ ni torí pé àwọn àfáà àwọn ni wọ́n jogún àwọn ànábì ọlọ́run àwọn ànábì ọlọ́run sì rí wọn ò fi owó lẹ̀ wọn ò fi lé lẹ̀ wọn ò fowó pàǹsì lẹ̀ wọn ò fowó sílé lẹ̀ ìdán fi lẹ̀ fún wa ni àlẹ́ ìlmù ìmọ̀ ìlà jogún lára àwọn ànábì ọlọ́run ẹni yóò tó bá rí mọ̀ ìjogún lára wọn tó rí mọ̀ tó sì ń lò tó sì fi ń kọ́ àwọn èèyàn ohun tán ló ti ní èrè ńlá èrè tó ṣe kéde èrè tó tóbi kábà wà díìsì yìí ọ sọ pàtàkì mímọ fún wa ọ sọ pàtàkì kákẹkọọ mọ ọ sọ fún wa ó tún wá sọ pàtàkì àwọn àfòun ní mímọ fún wa idan tábà wà yìí lónìí sìn lóòótọ àwọn àfáà kẹ ti báyé jẹ pẹlú ìmọ orí ibú ìwà ṣètáàní tí wọn mọ wọn sì ti kó báyé àpọlọpọ àwọn èèyàn náà pẹlú mọ yẹn pẹlú àwọn tí wọn kọ náà torí pé ẹni tó kọ́ yẹn bó bá ṣe rí náà lẹni tí wọ́n kọ́ ní ó ṣe rí àfáà tó ń bọ aláwo mọ́mọ́mọ́ ìmọ̀ rẹ̀ àìmọ́yàwó ẹ̀ ló sì sorí ibú látara tiẹ̀ àfáà ti ń dowó ẹyọ àfáà ti ń woṣẹ́ tẹ́ pé gbogbo àwọn tó wà lára rẹ̀ náà nínú àfáà dá ẹ̀gẹ́ bíi gíláàsì ni àfáà dá ẹ̀gẹ́ bíi fọ́tò ni fọ́tò tó bá ń yà fáwọn èèyàn làwọn yóò mọ̀ mú lára rẹ̀ tabaníkàsó nípa àwọn àfáà tí wọ́n ya fọ́tò sunna fọ́tò bẹ̀rù ọlọ́run fún àwọn èèyàn tí wọ́n sì ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ àwọn làwọn àfáà tá à ń sọ nípa rẹ̀ o kì í sá àwọn àfáà tí wọ́n yẹ àkúyà tí wọ́n káwọn èèyàn kan kó lọ tí wọ́n ti káwọn ẹ̀ nímọ̀ aburú lọ àwọn èèyàn kọ́ là ń sọ̀rọ̀ nípa wọn o sòrí pé àwọn tí wọ́n ń kọ́ yẹn nímọ̀ ẹ̀sìn nípa àwọn síbọ́lọ́ àtànẹ́bì ṣe sọ àwọn yẹn là àfáà àfáà wa àgbà ibnu usaymin kọ́ ló ń bá yọnu sí wọn wọ́n ní mẹ́ta là àfáà àfáà ẹ̀sìn àfáà àjọ àtàfáà lù èyí tó dáa jù náà mẹ́ta òun náà làwọn àfáà ẹ̀sìn torí pé àfáà ẹ̀sìn tiẹ̀ yóò máa sọ̀rọ̀ nígbà mo sì ń tọ́lọ̀ àtànẹ́bì sọ kò ní wo táwọn aráyé ń ṣe kò sì ní wá yọ̀nà aráyé kò sì ní wá kí wọ́n fẹ́ràn wọn isan tabaari àwọn àfáà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ àwa náà gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn a gbọ́dọ̀ pọ́n wọn lé gbogbo òkun lọ́tọ̀ a bá lè ṣe fún wọn títọ́ ọlọ́run tí wọ́n gbé dání ó fi mọ́ exist àwa náà gbọ́dọ̀ gbìyànjú láti dá sí ọlọ́ni wọ́n ta àwa nù alàlẹ́ bẹ́ẹ̀ rẹ̀ wà tẹ́kọ̀ọ́
Ọlọ́run ni ẹ máa kóra yín lọ lórí dáadáa àti ìbẹ̀rù Ọlọ́run. A gbọ́dọ̀ torí aburú táwọn kan ń dá lẹ́nu ayé nínú àwọn àáfàá ká mọ̀ ìdórí náà fi gbé gbogbo àwọn àáfàá sípò wọn. No, àwa náà dáwọn àáfàá òdodo mọ̀, àdáwọn àáfàá súnná mọ̀, àdáwọn àáfàá tí wọ́n gbé tọ́lọ́run dání mọ̀. Ìwọ náà gbọ́dọ̀ gbìyànjú tọ́ọ̀bá tiẹ̀ sí ìdàbí wọn, ọjọ́ wọn nínú kọ́ ọ máa súnmọ́ wọn pẹ̀lú kọ́ ọ lọ́ọ́ máa bèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ wọn, kọ́ ọ lọ́ọ́ máa kí lọ́dọ̀ wọn. Tó bá sì ní lágbára náà tó bá rí pápá kún wọn lápá àwọn àlámọ̀ nìkan, láìpẹ́ inú kò ràn wọ́n lọ́wọ́. Torí pé ìgbìyànjú téèyàn bá ṣe lójú ọ̀nà ẹ̀sìn, ẹni ọba ṣe ìrọ̀rùn fẹ́nìkan tó mọ̀ pé ó láàkì níbi ìrọ̀rùn yìí, Ọlọ́run náà lẹ́sàn dé ọ̀sán fún. Ivan, àtìmọ́ láti bẹ́ fún àwọn àfáà nísìn, àti láti bẹ́ fún ìmọ̀. Tábà ní ká sọ nípa ìmọ̀, ìmọ̀ ni tó fi lè jẹ́ ìtọ́lọ́run ọkà kan lára ẹni tó bá ní, tọ́lọ́run ó sì fi san tàn lẹ́sàn pé ó ní mímọ̀. Torí pé ìmọ̀ tẹ́ ń wò yẹ gẹ́gẹ́ bá sọ fúnra síwájú pé ogún àwọn àdẹ́bí Ọlọ́run, ogún tá a jẹ lára àwọn àdẹ́bí Ọlọ́run, tá a bá lù bó ṣe yẹ, àwa náà gbẹ̀san tọ́ yẹ lórí ẹ̀. Téèyàn ò bá lò bó ṣe yẹ, èèyàn ó jẹ ìyà tó nípa níwájú Ọlọ́run. Torí bí àdẹ́bí sàṣà sọ fún wa pé ẹni tí ìyá rẹ̀ pọ̀ jù níwájú Ọlọ́run, òun náà ló ní mímọ̀ kan tó ní mímọ̀ tí ò fi ṣiṣẹ́ sí. Ìmọ̀ wa rè kó tó lè lálùbáríkà lára ẹni tó ní, kó tó lè wúlò fẹ́sìn àti fáwùjọ, ọ gbọ́dọ̀ ní kíláàsì. Ìyẹn ó sì kíláàsì ẹ̀ pé torí Ọlọ́run ni mo fi kọ́. Ẹ̀yí mo kọ́ nítorí Ọlọ́run kó lè bá máa fi pèsè fún ọ̀nà Ọlọ́run. Kí ni mo máa ṣàǹfààní fún gbogbo àwọn ẹ̀dọ̀ Ọlọ́run ni? Ẹni tó bá ní mímọ̀ àbẹ́ tó ń kọ́ mímọ̀, ó gbọ́dọ̀ jìnà sí ìyá sí àárín mi. Àwọn kan bẹ́ẹ̀ pé sí àárín mi ni wọ́n fi kọ́ mímọ̀. Àbádòdì wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn débẹ̀ nípa aṣọ wíwọ̀, nípa ọ̀rọ̀ sísọ, nípa àmúra, gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀jẹ̀ á jìnà sí àárín mímọ̀ baṣẹ́ jẹ́ ni. Ẹbọ kékeré ni wọ́n sì pè fún wa. Ẹ̀jẹ̀ á jìnà sí. Ẹni tó bá fẹ́ kọ́ mí, ẹ bá fẹ́ mímọ̀ fún ẹ̀sìn, ó fẹ́ nítorí Ọlọ́run, ó gbọ́dọ̀ ṣe kíláàsì pẹ̀lú ìmọ̀ bí ọ̀pọ̀ kíláàsì mọ̀, kíláàsì gẹ́gẹ́ ni. Torí pé iṣẹ́ tọ́lọ́ àti iṣẹ́ tó bá ní kíláàsì, yóò sì jìnà sí àárín mi. Wà ní mo fá kára tó amẹ́mẹ́mẹ́sì ká máa ṣe fáàrí lójú àwọn èèyàn pẹ̀lú ìmọ̀ yóò jìnà sí. Torí pé ìwà mímọ̀ ara àjọṣe ni. Ìdí máa fi wá máa lálùbáríkà fún gẹ́gẹ́ ni wà láàmà lùbí yìí kéèyàn máa fi ṣiṣẹ́ sí. Ẹni tó bá ní mímọ̀ ọ gbọ́dọ̀ jìnà sí ṣáháwà ojú òkun ayé, kó máa tojú bọlé, kó máa sojú òkòrò dímẹ lọ́dọ̀ àwọn èèyàn. Ẹni tó bá ní mọ̀ gbọ́dọ̀ ráyé sá pẹ̀lú dímẹ lọ́dọ̀ àwọn èèyàn. Torí pé àdẹ́bí sàṣà sọ máa pé ẹni òwúrọ̀ bá wá mímọ̀ láti lè bá a máa fi takò àwọn àáfàá, láti lè máa fi bú àwọn àáfàá, àbí láti lè máa kó àbùkù bá àwọn àáfàá, bá àwọn àáfàá ẹgbẹ́ yín náà nù nù. Àwọn ni wọ́n ṣe báyìí, àwọn ni wọ́n ṣe báyìí. Àwọn kan bẹ ìmọ̀ tí wọ́n ní wọ́n fi ń dojú tà àwọn àáfàá ni, wọ́n fi ń ká àbùkù bá àwọn àáfàá ni. Torí pé àwọn tí wọ́n bá sọ̀rọ̀ wọ́n ti kà fún pẹ̀tọ̀ ìbá àáfàá náà lágbájá náà, bí ara àṣà àáfàá ni lóòótọ́, ṣùgbọ́n kì í sá àfẹ́ ẹ̀sìn, kì í sá àáfàá gidi. Ìmọ̀ tó ní ìfi ń kó yẹpẹrẹ bá àwọn àáfàá, ìfi ń ká àbùkù bá àwọn àáfàá, ìfi ń kó dọ̀tí bá àwọn àáfàá ni. Àfikún jẹ́ pẹ̀lú ìgbà máa fi sí àwọn aláìmọ̀ kan ní gbogbo. Àwọn kan fẹ́ pé ìmọ̀ tí wọ́n mọ̀, ìmọ̀ ká máa jàǹbá èèyàn, ká máa rínà sí èèyàn, ká máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, ká máa dẹ́rù ayé bá àwọn èèyàn, láti lè fi gba nǹkan lọ́wọ́ àwọn ògùngùn yẹn, àbí láti lè fi máa kó àwọn òmùgọ̀ jẹ. Ibi àwọn kan bá jẹ́ pẹ̀lú mímọ̀ dé. Aláìmọ̀kangulẹ̀ ẹlẹ́ni tí ó pèlò onímọ̀ náà tẹ́lẹ̀ o, torí pé ìmọ̀ tọkọ̀ gògulẹ̀ wúlò, ó tún wá ti lọ gba agbára lọ́dọ̀ àwọn àdìjàn lókun. Bí a máa ṣe àwọn dàbára kan, àwọn aburú kan, ó ti wá máa wò pé ṣéwù rèé, àáfàá rèé, àwọn ògùngùn yẹn á máa dúró lẹ́yìn rẹ̀, àdìjàn ló ti wá gbé díọ̀ ṣẹlẹ̀ sí wọn, yóò ti máa gbé wá fún wọn. Wọ́n á máa sọ fún wa bàbá dọ́dọ̀ bàbá báyìí, bí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Bàbá kò sí tí wọ́n sọ pé òkè rí bẹ́ẹ̀, irọ́ ni o, àáfẹ́ èṣù ni. Gbogbo ẹ tó bá nímọ̀ nípa ayò náà, ẹ gbọ́ mi tí ó dé sí. Àbí láti lè bá a máa fi fa àwọn èèyàn mọ́ra. Bóyá àwọn kankan ní fún wọn ni, àwọn kankan ní fi ń rọ̀ wọ́n ni, àwọn kankan ní fún wọn jẹ ni.
gbogbo àwọn orú èèyàn bẹ́ẹ̀ kí ni ó ṣẹlẹ̀ sí wọn ànábì jẹ́ àmọ̀ pé kò sí ibùdó sí wọn tó ju pé wọ́n wọ̀ náà lọ. Àbẹ́lẹ́ ṣùgbọ́n wa tà á lọ ọlọ́run àbí ọ́ mọ́ sí wa ní àwọn onímọ̀ burúkú bẹ́ẹ̀ o àwọn tí ó máa lù máa wọn nígbà mo sì kọ́ lọ́ọ́bù wà kọ́ àfọwọ́ àgbà nílọ́dún sheikh muhammed bin ibrahim àtùwà ìjírí ọ̀fà nínú ọ̀rọ̀ òfin lílọ mímọ ká alukur'an àti lílọ kẹ́kọ̀ọ́ alukur'an mímọ fi alukur'an mímọ èèyàn mẹ́rin afdọ́lùlẹ̀ ahmed nínú àwọn ṣe tó ń gbòòrò ni kéèyàn lọ kẹ́kọ̀ọ́ alukur'an ó sì yé kó tún wá lọ máa fi kọ́ yẹn kó tún máa fi kọ́ yẹn kó fi máa fi kọ́ yẹn nínú àwọn ṣe tó lórí lẹ́bi lẹ́ni tó lórí jù nínú yín lẹ́ni tó bá lẹ́kọ̀ọ́ alukur'an tó fi fi mọ́ ẹ̀. Àkọ́kọ́ mọ̀ tá a sọ wá pé a gbọ́dọ̀ wá nìyẹn mi gbọ́dọ̀ mọ̀ nípa ìmọ̀ alukur'an àwọn tí ò ṣe mùsùlùmí gan ìmọ̀ nípa àlànà wọn ìmọ̀ nípa ìwé wọn wọ́n máa ń kọ́ láti kékeré ni ó ta fẹ́ nígbà pé lọ́mọ mùsùlùmí fẹ́ pé kò wá mọ̀ alukur'an kò bá mu. Ànábì sọ̀rọ̀ sẹ́lá wa sọ fún wa ní alukur'an nínú àdísì wọn pé la hasada illa fi sùn táwọn ẹ jowú dáadáa táwọn ẹ sojú òkòrò oore ara àwọn nǹkan méjì tá a fẹ́ sọ yìí ni a jù wẹ̀ sí. Aláwọ̀kọ́ wọ́n jùlọ ní àtọ́hùn lọ́wọ́ alukur'an wọ́n wáyà. Aláwọ̀kọ́ ló lára kọ̀ọ̀rọ̀ tẹ́ pọ́ lọ́hùn fún ní alukur'an ọmọ ọ̀hà òye èsì fi ń jọ́sìn fọlọ́run lọ́sàn èyí tó fi ń kọ́ àwọn èèyàn èyí tó fi ń ṣe kìyàmù lẹ́yìn tá a sì mọ̀ wọ́n mọ̀ iṣẹ́ rẹ̀ pé alágbájá fat èèyàn bá ti dọ́dọ̀ wọn báyìí wọ́n bá ti sọ̀rọ̀ ọlọ́run fún àti wọ́n bá ti kọ́ ẹ̀rọ ẹgbẹ́ ṣe báyìí àbí ẹni pé wọ́n bọ owó tí ń bẹ láwọn tí ọ̀dà wọn bọ̀ dànù ni àwọn àfọdodo wà àfẹ́sìn wà nínú wọn ànábì sọ fún wa ní sí ẹnì kejì tá gbọdọ̀ jówú dáadáa lára tá a fẹ́ tá gbọdọ̀ dàbí rẹ̀ tá a fún gbọdọ̀ tọ́ tá gbọdọ̀ gbé ẹni yìí mo fẹ́ dàbí rẹ̀ òun náà lẹni tí ọlọ́run fún lówó tí wá náà síbi tí ọlọ́run fún iná lọ́sàn iná lóhùn irú ẹni bẹ́ẹ̀ a gbọdọ̀ jówú dáadáa lára rẹ̀. Náà inú ọlá tí ń bẹ fún kéèyàn wá mímọ̀ àti kéèyàn tó kọ́yàn ní mímọ̀ nínú àdísì ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ tí àfàwọ̀ àbí umama albani ní tó gbà wá wọn ní ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ pé iná lọ́wọ́ abala ìkápá wa ahlì sàmà wa àwọn anamla ìgbà àtàlẹ̀ fún ìta láyé sọ lónà aláàmọ̀ alìmì nàṣà àlẹ́kẹ̀yẹ. Ànábì ní ọlọ́wọ́ bá àlékí ọlá àtàwọn mọ̀láìkà rẹ̀ àtàwọn tí ń bẹ ń sábà tilẹ̀ tí ì dórí àwúrèbí tí ń bẹ nù yàrá rẹ̀ àtẹ̀já tí ń bẹ nù ìgbà wọn ó máa tọrọ ìkẹ́ wọn ó máa tọrọ ọ̀gẹ̀ fún àáfàá àkọ́mọ ń kéw àáfàá ti ń kọ́ ọmọ lọ́rọ̀ ẹ̀sìn ni o ti ń kọ́ ọlẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni o ti ń kọ́ ọlẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ ti ń kọ́ ọlẹ́kọ̀ọ́ dọ́lọ̀ àtànábì sọ àwọn mọ̀lẹ́kọ̀ọ́ ọlọ́run àtàwọn ará sánmà àtàwọn ará alẹ̀ àtàwọn ẹja àtàwọn àwúrèbí wọn ó máa tọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀ fún gbogbo àwọn àáfàá tí ó pọ̀ lẹ́kọ̀ọ́ rẹ̀. Náà àwọn ọlá tí ń bẹ fún káwá mímọ̀ ó pọ̀ púpọ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa síwájú ìsìlám sì ṣe wá lójú òkòrò pé káwá ìmọ̀ ìmọ̀ tí ìsìlám sì ní káwá ni àlẹ́ẹ̀lìmù náà fẹ̀ torí pé ìmọ̀ tó wúlò téèyàn lọ kọ tẹ́sì sí wá lójú ìwà kọ òun náà lọ máa nìyàn ọkọ̀ tí wọ́n máa ran kẹsàn lọ́dọ̀ rẹ̀ tí ó sì máa fún ìrẹ̀ sìn táwọn àjọ ó sì wúlò látara rẹ̀ torí pé ìmọ̀ yìí ìmọ̀ tá à ń sọ yìí ọmọ nìyàn ó lẹ̀sàn lọ́dọ̀ ọlọ́run lórí ẹ̀ yóò sì rí ìyọ̀nà ọlọ́run lérí ẹ̀ torí ẹ̀ ọ̀dọ̀ ẹni kọ̀ọ̀kan wọn ni àlùmọ́ rẹ̀ ọmọ sọ́lọ́lá àlùsọ́lá gbogbo ọ̀kan téèyàn bá rí pé kó wọn kọ́ mùsùlùmí ò ní sáǹfà ní bẹ́ẹ̀ àwùjọ ò ní sáǹfà ní bẹ́ẹ̀ torí pé ẹ̀sìn islam wọn mọ lórí mímọ láì ní mímọ àlè ọlọrun ọba àlè kò lá torí pé ìmọ̀ yìí gangan ó ní ìpìlẹ̀ ẹ̀sìn káwá lọ wá mímọ̀ yìí ọ̀ràn yẹn fún wa oṣù kìlọ́kàn lọ jẹ́ ni
sùn lóbìnrin ni ọjẹ gbogbo àwọn àfáàtà máa sọrọ ẹsìn yìí ìmọ ni wọn fi jẹ aṣíwájú ìmọ wọn fi gbé wọn ga táwọn dákọ sheikh albari ibnu sayyid ibnu qudama ibnu al-qayyim ibnu kathir gbogbo àwọn àfáàbẹ ibnu kọmíyà ìmọ lọlọrun sàánú wọn ìmọ ẹsìn ni wọn sì lọ kọ láti fi ṣe pé láti fi jẹ èyí tí wọn jẹ gẹgẹ bí role model fún wa tó bá níbẹ ni ọmọ ìyá mi púpọ̀ ní kí a máa gbọ́ra wa lórí ìpàdé yìí ẹja ìjú ẹja aṣojú okòrò lórí mímọ wa mímọ àwọn láti wá ń bẹ fún ìmọ àti àwọn onímọ kò la fẹ sọ fúnra wa yìí aláwọkọ àwọn gbàgede bá sọ fún mi pé fún àwọn àdábí ọlọrun tí wọn fi fẹ fáwa mọ àwọn ẹbí ọlọrun fi fásitì sí nílẹ ìmọ ni wọn fi nílẹ ìmọ náà bá ní ó lọ kọ mímọ ó ti gain ẹlẹ́kejì nínú àwọn láti ń bẹ fún mi anáwòyẹbùkọ ìmọ̀ ó sẹ́kù ìmọ̀ ó máa wúlò ní tábàdàkọ àwọn bàbá wa lẹ̀ ní ìlú kò sí wọ́n máa sẹ́kù kò sí wọ́n báyìí wọ́n máa sẹ́kù ìmọ̀ ní tábàdàkọ àfàwọ̀ àgbà mọ̀rọ̀tàdọ̀ abdulsalam ìmọ̀ ló jẹ́ wọ́n sẹ́kù kọlọ́mbà àké bàbà tábàdàkọ àfàwọ̀ àgbà asheikh kamaluddin habibullahi al-adabi ìmọ̀ ní ọlọ́run fi ní wọ́n máa sẹ́kù ìmọ̀ ní tó bá yẹ kówó ni ẹni ọba lólóyè sẹ́kù àwọn olówó wọn ò kú ti yí wọn ni wọn ò kú torí pa wọn ẹ lójúmọ kan kí àwọn àáfáà sọ pé tọ olówó báyìí àdúrà báyìí ọlọ máa bá àwọn àáfáà náà wọn máa ń sàkóso àfojoojúmọ lórí ìdàpọ̀ àwọn àáfáà yẹn àbáwọ àgbà sheikh tajul al-adab sheikh yusuf al-abuhaji sheikh abdulsalam bandele àti gbogbo àwọn àáfáà bẹẹ bàbáwọ àgbà adéla bàbáwọ àgbà shamsu àti gbogbo àwọn bàbá àgbà ní kàràsí gbogbo àwọn àáfáà tí wọn ní àwọn ààyè táwọn èèyàn ń kọ mímọ lára wọn yìí ìmọ ni ó jí wọn sẹkù ìmọ ni sẹẹrẹ tẹgbẹ tí èèyàn bá lọ ní tó fi mọ èèyàn ó tóun ní pẹlẹ ìkan náà àfọlórin ó ní àwọn aláìní kan wọn ti kú síwájú kíkó tó pa wọn tábà tó kú tán náà òkú náà tó ni wọn torí báyìí wọn ò kú tán yẹnyẹn ni wọn ò ní rántí wọn ṣùgbọn àwọn àpá onímọ tí wọn bá kú báyìí ẹyin wọn sì máa ẹsíìsì tó ráàdì kàlífà á sì máa wọn kéwù. Nínú hadí anábì sọlọ́lá alẹ́ ọ̀sọ́lá anábì ní tí ọmọnìyàn bá ti jáde kúrò láyé iṣẹ́ eré àti iṣẹ́ ẹbú kò wúlò mọ́ kò lè ṣiṣẹ́ eré kò lè ṣiṣẹ́ ẹbú gbogbo iṣẹ́ tó ṣe ti parí àyàfi nǹkan mẹ́ta lànàbì ni yóò máa wúlò fún yàn alákọ̀ọ́kọ́ ni sàárà tó ṣe tẹ́mi rẹ̀ tábánikà tó nípa sàárà téyìn ó ṣe tẹ́mi rẹ̀ ó gùn ó ní kéèyàn gbé kànga ó ní kéèyàn kọ́ sáàsì àti kọ́ ilé kéwú àbí kó ra irinṣẹ́ kan fún ẹni tó mọ̀ pé ó kọ́ sẹ́yìn mọ́ ẹ̀mí irinṣẹ́ ojú ọmọ lálàsì ẹ jẹ́ àrámù kó ra ni lọ́wọ́ tí sẹ́wà ti yẹn sísè asọ́dá kan ti ń já àyà ń lo sí yẹn ẹlẹ́kejì ọ̀rẹ́ ìlú yóò ń ta fa òbí ìmọ̀ pọ́ọ̀nì kùránì ni ìmọ̀ràn anẹ́bì ni àbí ìmọ̀ nípa ayé gan bóyá télọ̀ ni ọ́ ni àbí ẹni iṣẹ́ tó bá sáré ọkọ́ nípa iṣẹ́ ayé tó jẹ́ pé ìmọ̀ náà ni ìyẹn máa ń kọ ọwọ́ á fi mọ àwọn èèyàn lọ́gbà tẹ́ni yẹn bá ti ń lò lójú ayé rẹ̀ àtìlẹ́yìn rẹ̀ ọmọ sára rẹ̀ ṣe wá rí pé ìmọ̀ náà so ti ń lọ dáadáa báyìí náà ìmọ̀ téèyàn fi wúlò fáwọn èèyàn ànábì já mọ̀ pé lára àwọn sí olórí jọ́mọ̀ wúlò ni ìmọ̀ kan ló fi kọ́ yẹn ni ò pé lápájẹ́ òun ìṣe lọ ọya lọmọ kọsẹ lọ yẹn báyìí ó sì kọ ó tún wá ra ni sẹ́yìn fún un ó wá ń ṣiṣẹ́ yẹn kódà dé dórí bíríkìlà ẹni ìmọ̀ tó bá dé òfin mọ̀ yẹn táwọn èèyàn sábà ní lára rẹ̀ ó mọ̀ gbalada lórí ẹ̀ nígbà tó wà níbẹ̀ àbí ìgbà tó bá sí níbẹ̀
ẹlẹkẹta wa lọ máa rí téèyàn fi lọ sàyé tí ń ṣàdúrà fóbi rẹ kò sáńtà àlékún lọ máa rí tó ju ọmọ tọmọ nípa ọrọ ọlọrun àtọrọ ànábìwà muhammad sallallahu alayhi wa sallam ọmọ bú lọmọdé gbégbà tó kù òbí rẹ kú ọmọ tí yóò tọjú òbí rẹ láyé ṣe ni yóò tọjú òbí rẹ lẹyìn ìgbà tóbi rẹ lọ ọmọ tí èso ọmọ rẹ lójú ayé òbí ṣe náà ni ọjọ ọmọ rẹ lẹyìn òbí rẹ irú àwọn ọmọ bú bẹẹ irú wọn náà máa ra màálù tó fi tó kàn bá ti kú ìrìn àdé ọmọ àdúgbò láàmú tí ọmọ pàǹtí rẹ irú àwọn yìí èso ọmọ rẹ ọmọ rẹ lọmọ tó bá ti nímọ nípa alukoran àti nípa sunna nabi sallam irú ẹni ọmọ rẹ bẹẹ ni ọmọ sàdúrà fún òbí rẹ idan ìmọ yóò máa ṣẹkù lọgbẹrẹ ni owó ètí ọtá ni ẹgbẹ àti gbọlá fowó lánà tí wọn gbọlá fún mímọ wọn kú towó towó wọn ni wọn kú tipò tipò wọn ni wọn kú tọlátọlá wọn ni wọn kú táyétáyé wọn ni ṣùgbọn gbogbo àwọn tó ní mímọ lánà tí wọn fi wúlò fara ayé tẹsí fi ṣiṣẹ ẹsìn ayé wọn ń ẹsìsì yóò sì máa ẹsìsì jọ pé dàlùkì àmà ni. Now, lára àwọn láti ń bẹ fún mímọ ó náà ní wípé ní ẹni tó bá ti ní mímọ mo ti ń jẹ wàhálà ìdààmú ó ti kúrò ní ayé rẹ torí pé ìmọ yìí àwọn èèyàn ó ní bùkátà sí lọdọ rẹ ìmọ yìí sì tún rè kò síbi ó dé tó ti fẹ́ lò tí ò ní rí lò ìmọ tá a ti ń sọ̀rọ̀ rẹ yìí èyí pé bóyá ẹrù kan téèyàn ó gbé jùlẹ̀ ni ara ni máa wà ara ni ó máa wà kò síbi ó dé tó ní lò àwọn oníṣẹ́ ayé náà sọ pé tọ́ àmúrinṣẹ́ wa dání o onímọ̀ gbọ́dọ̀ sọ pé àmúrinṣẹ́ dání so ìmọ̀ yẹn ti gbọ́dọ̀ wà lára rẹ̀ ìkan náà àáfàá akọrin ó ní wàkánsón látàkà fún àlẹyìn lè sọ ìmọ̀ pẹ́pẹ́ ọ̀rọ̀ kan ni oore kan ni jẹ́ pé ó lè ò lè kò ó lè ò lè gbé àfi ìfòlẹ̀ hamli yóò jáde àìsàn kọńtà gbogbo bí a bá ti dé náà ni yóò máa lò ẹrù tó fúyẹ́ ni ẹrù tó jẹ́ pé yóò máa bẹ pẹ̀lú rẹ ní gbogbo bí a bá ti dé ìkánná àwàfà ó tún já mọ̀ pé àwàfà yẹn náà sọ̀rọ̀ nípa mímọ̀ ó ní ìmọ̀ ìmọ̀ rí ẹ̀sùnmọ̀ àmọ́mtu yàfà òde ó ní ìmọ̀ mi yóò máa bẹ pẹ̀lú mi gbogbo bí tí n bá ti wà tí n bá ti fẹ́ lò yóò máa wúlò fún mi yóò máa wúlò fún mi sọdiri wihau àwòkọlbi wihau ìmọ inú ara ni máa wà inú ọkàn ni máa wà lábàtì sunduk kìí ṣe inú àpótí kìí ṣe bí àpótí àpótí tíra la máa kó inú àpótí ẹ bá gbélé kéwúrí yóò mọ pé àpótí tá a máa kà tíra ni máa wà bẹẹ ṣùgbọn ìmọ gangan ara ni ó wà àfọwà ni kò ń tó fìlì bẹẹtì tí n bá wà nílé ìmọ ń bẹ nílé ìmọ mi ò máa wà nílé kánẹlẹ ẹlìmọ fi ìmọ yìí ìmọ ò máa wà pẹlú mi nílé lẹyìn pé tá a bá sọ pé àwọn àfáà kan kò sí nílé so ìmọ gángan ni ó ní ìmọ ti jáde ni ó ní àfáà ni tí n bá ń bẹ lọjà ìmọ mi ò máa bẹ lọjà ìtumọ̀ ni pé kò sí tí mo nídìí ẹ̀ fún kò sí bí mo ti nídìí ẹ̀ yóò máa wúlò ìmọ yìí ṣe ń tó ẹrù pé olè ó jí gbé bóyá àbò kan tí yóò máa bẹ fún ẹni ó bá ti ní mímọ gbogbo tí ń jẹ wàhálà ìpayà torí pé ọlọrun ti fún un ní ooru tọpọ tẹpẹ kò ní bùkátà sí gbogbo ọyà yẹn ẹni bí èèyàn bá ló lọ́nìí sí yóò wọn yóò gbé pamọ́ sí bí èèyàn bá ní dúkìá kan bóyá gold àbí fàdákà kan ọmọ wa ibìkan tó gbé sí ìmọ̀ kò níbi kan tó fẹ́ gbé pamọ́ sí ara ni ó wà so láyà tábí sonadic alma fatia àwọn ọmọ láti ọmọ àpótí àbí kó ọmọ wa kọkọrọ kan ó wà fèlè kọlbi mahrusa inú ọkàn ni ó wà táàbù ó sì máa bò ó so èyí ni abala àwọn láti ń bẹ fún mímọ gẹgẹ bí a ti ń sọ fún wa lára àwọn orin tó lọ́wọ́ máa ṣe fún ní mímọ anẹ́lì nsáàná yàtàwá sàlùbíhi ìlà ayakúnà mí náà ṣùhàdá alàlá ẹni tó bá ti jẹ́ onímọ̀ ìmọ̀ yìí náà ni ó mu ni ó fà ń kẹ̀kẹ́ lọ síbi kọ́ àánú àwọn ẹni tí ó máa jẹ́rìí lórí òdodo tẹ́ bá rí ní tọ́jú onímọ̀ ẹ̀sìn tọ́jú onímọ̀ tó dúró déédéé òdodo ọ̀rẹ́ ni ó máa fi àwọn yóò sì máa jẹ́rìí rẹ̀ pẹ̀lú òdodo wọ́n máa sọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú òdodo gẹ́gẹ́ bí àyàtà kàsíwájú náà lè mọ̀rán
aya yin tin olodun jeri pe ko so ba kan aya fun won olodun be ne la ka ne jeri pe awon imam to je pe ko imam bil qist tan du dede pelu ma won te pe imam ti won won lo lori to lo so intana bi so olodun ko so pe ulul mali ulul ilmi lo lo so olodun so pe awon olowo o mi pe je ti ba ngba owo okay bi ba te yan wa ofo adanu ni imo la kokko wa to gbe to ba ti ni mimo owo wa ba o imo wa ba o e kanu awon afa won ni idha ma kunta za qalbin kunu in to ba je to ni ayo kan to ni mimo to layo kan iwo atawon oluwa yi ba kan na jo ni o ikanu afa to so pe la yin jala saligede yu ala le karasi to lowo ba joko lori aga ola re iwo ti e fa anta liwa liwa ilmi ka kon jalasta ori aga mimo ni won joko si ojo wa ba o aye aye esin lo di oju keji tawon afa n lo ba won lowo ki lo fe lo ba olowo fun o ni lati lo ba ojo wa ba o gẹgẹ bá àgbà ní mahadum kọlọmọba àsàlíkù yọ ní ọkọba àsàlíkù olówó tó gbọ tẹfsí ni wà báyìí ni àbẹ ìlọlẹ ẹnì kankan wọn bẹẹ náà ni bàbá wa àjọ ní sí wọn àwọn olówó wa bá wọn níwò yé lọ bólówó àwọn afá àti wa dẹrú owó ní ìsìn nígbà àwọn ọmọ pàtàkì tí wọn gbé dání ọlọrun fi àwọn onímọ̀ tán dúró dídí chẹ nínú alukùránì kò sọ kólówó àwọn àbọ̀ àmọ́ kìríkà kìí ní olówó wọn à lọ máa introdúsì nǹkan sólówó olówó wàá bá ọ ìkan náà àwọn àyínmọ̀ tá à ń tẹ̀lé wọn níjọ kan wọn ní ṣe alikọlọ àjẹnú wa kọlu ẹnìkan lé ọba ọba wa ránṣẹ́ sí àáfàá pé kán lọ pè wá àáfàá iṣẹ́ tèmi ń ṣe yí iṣẹ́ tó iṣẹ́ ọlọ́run mi ò láyé o àáfàá wa fún kánú àwọn ọmọ kéwù rẹ bọyá tó bá sì tún rán ni wọn sàfẹ nìkan ní bàtà pé ká lọ kó àlìjẹnú tó kọlu èèyàn nílé ọba ni wọn lálìjẹnú ò tí ì rí bàtà kò tí ì rí bàtà àfààní pé èkó bò ó lára tálìjẹnú fi sákò lára ẹni tó kọlu àkọkọ tá a bá wo ọrọ yìí àfa pọnra rẹ ni ó sì pọn tó gbé dání lé káwọn ayé lóde sí ọpọlọpọ àwọn àfa àwọn ọmọ sẹrú ọba wọn ni àfa ọba àfa kínní kan subhanallah ó jọbọ ọmọ lẹ́bù rẹ pé tọ ayé lẹyìn ìjọba lé lórí ẹyin olówó owó lẹ fi ń pàtàkì ìmọ̀ lélẹ́yìn wọ́n wá bá àfáà ni àfáà kan ní lọ́ọ́ bólówó gbogbo àbá tí bá ti ń lọ bá olówó ọ́n yẹpẹrẹ tó tóbi wà ń gbé ọ̀la fún tó kéré ọlọ́run ní àwọn onímọ̀ ọ́ pàtàkì wọn oníwà ulul ilm qa'a imam bil qist ọlọ́run sọ pé ulul mal wa ulul ilm qa'a imam bil qist fayakfika fakhran ya taliba al ilm an takuna mimma shahida Allah annahu la ilaha illa huwa wal malaika alladhina yashhaduna bi wahdaniyyati Allah azza wa jalla ele je ore pe olodun da ko ni mimo awon ni tolorun oba ni o je ni pe ko so ba kan ati mimo awon ni to do dede nipo ba ti wa lo wa nu awon ti won te lowo awon kan be nu awon te pe olosun ni won ma te ni ka ki won ti gba pe mimo tawon ni un tawon ba do dede pelu re awon o le je yan subhanallah bàbá àgbà mádùn ọ̀tẹ̀lẹ́ ló sùn wọ́n dé ibi tí wọ́n lọ wọ́n láwọn olówó lẹ́gbẹ̀ wọn ní bùkátà sí ti bẹ̀ lọ́dọ̀ wọn wọ́n dúró dédé pẹ̀lú tọ́lọ́run fún wọn ọlọ́run wá fún wọn ní iye ayérayé iye ayérayé àpẹẹlẹ ayérayé mọ́tò jẹ́ àfáwà lálìjẹ náà bísí láì tààlà ìmọ̀ ni à ń bẹ̀lẹ́ sọ fún wa àfáà tó ń sáré kárí káàkiri nítorí owó tọ́hún wọ́n wà kúwà káàkiri nítorí owó ìtọ́lọ̀ ń gbé fún ọ ti tó ìmọ̀ tí ẹ̀ bá ti ní mímọ̀ torí gbogbo àwọn àdẹ́bí ọlọ́run yẹn ti ní èrè tó tóbi lọ dájú tó bẹ̀ ọkọ àwọn èèyàn ké okòwò tí ò lè kúta ní mọ̀ láwùjọ ṣe rí bó ṣe rí yìí kò sí ibi tá a fóun ní mímọ̀ òdodo bá dé ayé ò máa gbà ni tọ́gbà bá ti jẹ́ pé torí tọ́lọ́run lọ́fẹ́ iṣẹ́ tọ́lọ́run lọ́fẹ́ ṣe tí ẹ̀ jẹ́ pé torí ayé torí àwọn kan bẹ ìkódádúgbò wọn torí aburú tí wọn máa dálẹ ni torí wàhálà tí wọn máa dálẹ ni
torí fitina tí wọn máa dálẹ ni irú àwọn ẹkọ là ń sọ o àfa tó bá dúró déédéé pẹlú ọlọrun ọba nìkọlá ọba tó ní mọ bí ó sì rọ gbogbo tó dá fún ó sì mọ bí ó sì rọ orin fún àwọn àfa ìgbàgbọ́ wa ni pé ẹja gbìyànjú ẹja wà náà kọ imam bilkisti ọdọwọ ẹnì kọọkan wa lára àwọn orin tó ń bẹ ọlá tó ń bẹ fún àwọn àfa. Àwọn àfa wọn wà lára àwọn tọ́lọ́wọ́ bá kó àṣẹ lílọ inú àwọn olùlẹ̀ amòrè àwọn aláṣẹ alẹ́bíyìnà amára lọ ìtọ̀ àti yìí fi ká ò lè fà ọlọ́run sí wọn láláṣẹ débi pé àwọn ni wọn máa sọ tọ́lọ́run sọ fún wa àwọn ni wọn máa sọ tánẹ́bí sọ fún wa nítorí bá sì rú wa lójú nípa àlámẹ̀rí ọ̀dọ̀ wọn lámà ń lọ aláṣẹ làwọn náà olórí làwọn náà aṣíwájú làwọn náà àwọn ìlú kan bẹ̀rẹ̀ pé ní wọn mọ pàtàkì àwọn àfa tẹ pé ipò tí wọn gbé àwọn àfa sí ipò tó ga ni tẹ pé tó bá di bí àlámẹrí ẹsìn àwọn àfa ẹ lọ mọ àwọn ìlú kan tẹ pé ìlú ẹsìn kẹkẹ kulẹ ní tẹlẹ wọn tó wáá fẹsẹ àwọn àfa tí wọn ní mímọ nípa ẹsìn pẹlú ìtọjú àti dáadáa ṣíṣe káwáyé ló nísìn especially ìlú táwa wà nísìn àwọn àwùjọ kan bẹ́ẹ̀ pé wọ́n mẹyì àwọn àfa wọn àwọn àwùjọ kan bẹ́ẹ̀ pé ni wọ́n mẹyì àwọn àfa àwọn àfa náà àwọn àfa kan bẹ́ẹ̀ pé láwọn àwùjọ ibi tí wọ́n wà fúnra wọn náà hùwà tí wọ́n fi ní mẹyì wọn torí pé lánàá àwọn bàbá wa táwa mẹ́ láwọn bàbá wa tí wọ́n ń sá àfa ipò tí wọ́n to àwọn àfa sí ipò tó ga ni wọ́n sì fẹ́ràn àwọn àfa débi pé wọ́n tó kó àwọn ọmọ wọn lọ sọ́dọ̀ wọn téèyàn bá fẹ́ràn èèyàn téèyàn bá gbà fún yàn kò ní kọ́ ọmọ wọn lọ síbẹ̀ tẹ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá lọ́lọ́ sí ẹ̀sẹ̀ fún àníyàn wọn tó sì da pẹ̀lú àwọn àfa àti ká wọn mọ lọ ọlọ́run sàánú wọn ọlọ́run sì gbàdúrà wọn kọ́ wáyé lónìí sìn àfa àtàbẹ́ kọ́ ọmọ lọ bá gan irú àfa wo ni ẹni tí ó kọ́ ọmọ bá yàn àfa gan irú èèyàn wo ni tí ìkíní ẹ̀ ń bá ti dàrú ìṣe ọ́ dàrú àti ìyàrí ọmọ náà ò ṣe kíni yọ́ dàrú ẹjẹ́ wa náà lọ tániyàn wá sí pẹ̀lú ọlọ́run ká sì lọ tániyàn wá sí pẹ̀lú àwọn àfa ká sì sọ àwọn àfa tá a kó àwọn ọmọ wa lé lọ ọmọ jẹ àwọn àfa àti ìtàn dayé ọmọ rú pẹlú mímọ àwọn tí wọn láwọn mẹ ni ọdọwọ ẹni kọọkan wa àwọn àfa ó wà lára àwọn aláṣẹ tí wọn ní ká máa tẹlé ọlọrun bàlẹkẹ ọlá sọfà nù sùràtù nìṣà àyà 59 ọlọrun yíyá ayọ lè yìí nà àmàna àti olùlọ́ha wà àti olùrọ̀sùn wà òwúlé amúre mi nǹkan ọlọrun làpẹ yorùbá àbú òdodo ẹtẹ láṣẹ ọlọrun ẹtẹ láṣẹ nẹbùwà muhammad sallallahu alayhi wa sallam àtàwọn aláṣẹ yìí fa iná wùlá tali òmòrò húná tẹsùmúlù wùlá tali òmòrò mílíọnù òmàrà wàlẹ hùkàn wàlẹ ọlànà wọn ní tábàdí àwọn aláṣẹ àwọn mẹta ni ó kó sínú àwọn olórí orílẹèdè àbí olórí ìpínlẹ àbí olórí àdúgbò àwọn yẹn náà olùlẹ amúrì ni wọn ṣùgbọn bàbá tẹlẹ àṣẹ ìkẹkẹnu wọn náà ẹjẹ máa ṣàlàyé àwọn olùlẹ amúrì àwọn hukam àwọn adájọ olùlẹ amúrì làwọn náà bóyá baálé làfihàn sí ni mẹgàjì làfihàn sí ni baálé làfihàn sí ni gbogbo àwọn yẹn náà wò látàlẹ amúrì ni wọn inú wọn náà ni àwọn àfa náà wà ara àwọn aláṣẹ wa ni ṣùgbọ́n gbogbo wọn pátá yẹnyẹ a gbọdọ̀ tẹ láṣẹ kankan nú wọn láti lè fi kọlu àṣẹ ọba tó ni wá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì wọ́n máa fi ìfẹ́ tẹ láṣẹ àwọn kẹ́kẹ́ fún àṣẹ tó ń fa yìí àwọn tí wọ́n ń sọ yìí ẹjọ́ tí wọ́n ń dà yìí ẹ̀sìn ọ̀sọ́ pé ká dáa bẹ́ẹ̀ àpẹ torí bá fẹ́ tẹ láṣẹ ẹ̀dá kan ká fi wá yapa àṣẹ ọba tó ni wá báyọ̀pọ̀ àwọn wọ̀nyí jẹ́ aláṣẹ wa yìí a gbọ́dọ̀ torí ìfẹ́ wọn àti ìtẹ̀lé wọn ká wá tẹ̀lé wọn fi pẹ̀lú ọba tó ni wá gbogbo wọn tá à ń sọ ọ̀rọ̀ yìí wọn ò gbọ́dọ̀ máa pa àwọn yẹn láṣẹ wọn máa ṣe tọ́lọ́run ọ̀fẹ́ wọn máa pa wọn láṣẹ àti tànà fífẹ́ ìyẹn ni wọn fi máa jẹ́ aláṣẹ gidi nígbà tí umar ibn al-khattab radiyallahu anhu tó wà lórí oyè àwọn aláṣẹ gidi àwọn èèyàn gidi tí wọn ní orúkọ rere tá a sì gbọdọ tá a lè gbàgbé wọn nípa ìjà lórí ìjà síwájú ni wọn umar wa gbé amúrú fúnra sí lọ sílẹ masar oníkọ máa jẹ aláṣẹ lé wọn lórí ọwọ adi ọjọ kan ọrọ tí mo ń sọ yìí àárín inú bible adle tó ti rà mìíràn ajú muslim ọwọ adi ọjọ kan wọn ń ṣe ìjíde nùlù nípa ìtẹ̀lá aláṣẹ rèé o báláṣẹ bá ṣe dí ọ̀dà kò sí láì bínú kéèyàn pèsè àkíyèsí
abi to be ma pase ti o da ara ilu lanfani ati so fun won nte se yi o da o nte se yi o da o e fe mu akolo olohun ni o ani te lase yi eyan bodo te lase won ora ko ja feyan opolopo ma keun mi o ti sori ibu latara afa olohun ki ma ti o tun gbe ko gbe peli ju afa re lo so what o ti lo keko keko sunna to ti yi o awa ni ah awon afa wa ni o abo kini kan o wa nko lu olohun ah abodo se be o abodo se be ati ro ma kede pe latara ilo ime re iduro dede pelu ma re afa re si di alu sunna latara re iwo da yege bi yun ko jari ko se fa afa re ta fa re ibu gogo bidia tin se le pelu ime ti wo mo ah awon afa wa ah lo mo ja sori ibu ah agboro ko lu won o agboro se gogo afa re si se tolorun fe o si mo pe nteyin rin in wo se in se tolorun fe olorun ti ti ki wo lo keko lodo awon alu sunna kun ime ta fa yen fi mo iwo lo ye ko jari ko se fa afa yen o ni lati baja o si ni lati ma bu ora ji won pe a ni la fa wa o awon kan te ko wa na ri o fi tira han won ati ro mo ke to gbe tira lo ba afa re to je pe ododo oro lo lo bi ba afa re afa si tataro ododo yen o si fi din se le ti oda afa si fi le o si tele ododo oro to ri lara nti o ma ke wa gbe wa ba inu apere ta fi le na eyan pe eyan je oniteriba o na ni ki eyan ri ododo ko si gba lọwọ ẹni tó wá fi hàn pé ah ẹmẹ bínú àmọ kí ọdá ni ẹdùbà sí wá sí pé nǹkan báyìí ò tún dáa báyìí ó sì rí ó sì kà ń gbọyẹ pọ mọ fún wọn ní ìfilẹ irú eléyìí ni wọn ń pè ní èèyàn tí ó ní tẹríba kódà àkọjọ ọmọ bíbí inú èèyàn lọsẹ ah bàbá wa kò dáa ká máa jẹ́ ju òkú lóòótọ́ la mọ̀ pé ti ń jẹ tipẹ́tipẹ́ oúnjẹ aláàlì wà tọ́lọ́run ó fún yàn téèyàn bá dijú mọ́rí àti máa jẹ́ ju òkú tọmọ ń wá ó wá se wá sí pẹlú hikma ẹlòmí ò ní hikma bá ti ń pèyàn sákèsì iná ló jẹ lómi ọgbọràn rẹ ṣùgbọn èyí ó lo hikma ọrọ àfẹrí hàn wọn ó sì ṣàlàyé fún wọn nǹkan báyìí ni o irú àwọn abẹ́ẹ̀ náà tó bá fi hikma àti ọ̀rọ̀ tó dáa bá wọn sọ̀rọ̀ wọn ó gbọ̀ ṣùgbọ́n kankankankankan iná kankankankan ògiri ó sàn so gbogbo ẹ̀ so ìyẹn náà lọ́fà tọ́pọ̀lọpọ̀ wọn náà fi lagidi ṣùgbọ́n agidi ò sí inú ẹ̀sìn tó bá jí òdodo ni àgbọ̀dọ̀ gbàgbọ́ náà má ṣàgidi mọ́ gbogbo ìjẹkújẹ tó ń jẹ ìmúkúmu tó mu ìwọ̀kúwọ̀ tó ń wọ̀ àwùjọ káwùjọ tó ń wà wọ́n sì sọ fún pé kò da gbogbo sì jẹ́ orí ọjẹ́ ọ̀gbọ̀dọ̀ gbàgbé ẹ̀ kí la yẹ́bà ni pé nípa títẹ̀ láwọn aláṣẹ là ń bá lọ látọ́ fi ń yà káàkiri náà kí ọlọ́mọ́sà tó àṣẹ bí a bá kù sí. Amúdùnmúra sí wá ìjíde kan wá ń bẹ tí wọn lè má ṣe lọ́dọọdún níbẹ̀ bí ìjíde ká máa sáré ọmọ aláṣẹ ọmọ aráàlú ó sáré so wọn wá fẹ́ẹ́ ìjíde ẹlẹ́sìn ẹsẹ̀ wọn fẹ́ẹ́ fi ṣe competition ìjíde ẹlẹ́sìn wọ́n ti wá ṣe ìjíde ẹlẹ́sìn yìí wọ́n so good ọmọ aráàlú wá la ọmọ amúdùnmúra sí tó jẹ́ bí gọ́vnà lápèjúwe ọmọ aráàlú wá fẹ́ẹ́ lọ́wọ́ agbára pé bàbá àwọn lọ́wọ́ àlékò àṣẹ àwọn ẹlẹ́sìn gbọ́dọ̀ tẹ̀lé ọwọ́ ni wọ́n má gbé àmì ẹ̀yẹ fún ẹni tó wí ní rẹ̀ ọwọ́ ni wọ́n kò mú ẹ̀gbà ọwọ́ nà ní gbogbo ayé tó wáyé ẹ̀yẹ rẹ̀ bí bàbá rẹ̀ náà ṣe wá gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ ọmọ òun ṣe báyìí iṣẹ́ ìtọ́ yẹn kó ṣèdájọ́ lórí òdodo ó tún wá ní ká lọ ti ọmọ yẹn mẹ́lẹ́ wọ́n ṣe wá tì mẹ́lẹ̀ kò wá pẹ́ sígbà náà wọ́n wá túlẹ̀ ọmọ yóò ṣe méṣe méjì ọgbọ̀dọ̀ ọmọ ọ̀bùnrin kàtọ́ọ̀bù tó jẹ́ olórí gbogbo mùsùlùmí nígbà náà ọgbọ̀dọ̀ rẹ̀ lọ ọwọ́ ṣàlàyé nǹkan báyìí lọ ṣẹlẹ̀ ẹni báyìí ń tó tún ṣeré o mọ́rù wa kọ lẹ́tà ṣé amúdùnmúra náà wá sí pé tó bá ti di àsìkò báyìí tá a fẹ́ ṣe hajj wọn náà wá àtẹnibáyì kẹjọ wá wọn bá wá mọ́rù jọ mọ́rù wa ń pe gọ́fúnà ọbẹ̀ ṣàkíyèsí pé èmi ló dé pẹ́pẹ́ tọ́lọ́run bá ti yàn àwọn èèyàn sípò wọ́n mọ̀ wá pé àwa la láṣẹ wọn ò ní wúwà pé ọlọ́run la láṣẹ wọ́n máa lo ìjọba wọn bó ṣe wù wọ́n lórí aráàlú lóòótọ́ ni káràlú ọ̀tẹ̀ láṣẹ aláṣẹ ṣùgbọ́n tó bá jẹ́ pé tí ọ̀dà ni a gbọ́dọ̀ tẹ̀lé wọn mọ́rùwá ni tọ̀ gẹ́gẹ́ bí dédé tọ́lọ́run fi rán mi ẹ lọ bó mu ẹgbà wá arákùnrin owó dédé orí ẹgbà tí arákùnrin fi nà oúnjẹ kìnìún àná ọmọ gómìnà kó náà wà nà lójú gbogbo ayé báyìí irú àbùkù tó fi kàn lójú gbogbo ayé kó náà fi kàn mọ́rùwá fèsì bàbá rẹ̀ nígbà tẹ́yìn náà rí òdodo ńlẹ̀ tí wọ́n sọ fún yín kó ṣe ṣẹlẹ̀ rí èmi ló dé dẹ̀ fi gbẹ̀tọ̀ aráàlú fún aráàlú àwọn tó bí wọn náà wọ́n bí wọn gẹ́gẹ́ bí ọmọlúàbí ni wọ́n ṣe é ṣerú yìí kí la fẹ́ fà ní pé
aláṣẹ á máa tẹ̀lé wọn lókun àti wọn bá ti pa wá láṣẹ tí ó máa pọ̀ a gbọdọ̀ máa tẹ̀ láṣẹ wọn torí pé ọlọ́run ní ká tẹ̀lé àṣẹ wọn. Náà lára àwọn láti ń bẹ fún mímọ̀ àná ahlal ilm ọmọ ìkọ ìmúna àlà amúrìnlá ìfàlà àtàtàkù sà àwọn àfọ ní mímọ̀ tí wọn dúró déédéé tọ́lọ́wọ́ bá ń sọ̀rọ̀ wọn ní alùpàánì àwọn ẹlẹ́mọ̀ bá lórí tọ́lọ́wọ́ ń fẹ́ àti tánàbí fẹ́ orí ẹ̀ ni wọ́n wà títí jọ́gbìndì àlìkèyàmà. Torí pé àdébísọ̀ sánà sọ fún bí àdísìtà sọ fún àṣọ ẹgbẹ́ màáwí àlọ́pàá pé ẹni ọlọ́ba fẹ́ sóore fún ọlọ́run fún lápò yẹ́sì. Lára àwọn láti ń bẹ fún onímọ̀ bákan náà àná rasúù lálá sọlá àlẹ́ ọ̀sálàm ànábì sàlsálàm kò sí wá lójú òkòrò ká jowú ẹnì kankan níbi dáadáa ṣíṣe nínú oore tó ju àwọn èèyàn méjì tá a fẹ́ sọ yìí lọ. Alákọ̀ọ́kọ́ lẹni tó ní mímọ̀ tí sì ń lò ànábì ni ẹ jowú dáadáa láàárẹ̀ ẹ wá bẹ́ẹ̀ ṣe dàbí rẹ̀ ẹ wá bẹ́ẹ̀ inú sì máa ṣe bí rẹ̀ àwọn afáwọ̀ ẹ̀sìn tí wọ́n ń bẹ láyé lónìí sìn kí wọ́n máa dá ọkọ̀ wọn torí àsìkò a gbọdọ̀ jowú dáadáa pé àpáfà sì ní mímọ̀ yìí tí ń lò lójú ọ̀nà òdodo yìí gbogbo dàbí wọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ a gbọdọ̀ dàbí wọn a gbọdọ̀ jọmọ wọ́n dàbí wọn a gbọdọ̀ jáwọn aráalé wọ́n dàbí wọn alihamudulilayi adúpẹ́ o ọlọ́run ti ń sàánú ẹ̀sìn ní ìsìn ó ti ń sàánú ẹ̀sìn kò sígbà tí yóò sàánú ẹ̀sìn o gbogbo àdó sì máa sàánú ẹ̀sìn àwọn kéékèèké ti dà bára lọ pẹ̀lú mímọ̀ ọmọ ọdún mẹ́jọ ó ti wá kúra ní ọmọ ọdún méjìlá ó ti wá kúra ní irú àwọn ọmọ bẹ́ẹ̀ la gbọdọ̀ dàbí àwọn ọmọ la gbọdọ̀ jáwọn ọmọ ọwọ́ jọ ọ wàá ráwọn ọmọ yín mọ́ ọmọ tí ò wà nímọ̀ nípa ọ̀rọ̀ tọlọ́run lọ wá ń fi ọmọ rẹ wé ẹ̀kọ́ ọbú tí ò ní fi wúlò fẹ́ sì ti kọ́ làwa ní kọ́ ọmọ tiẹ̀ náà lọ máa kọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ̀ já gbìyànjú ẹ̀ já kè sára o ẹ̀ já kè sára mùsùlùmí ò gbọdọ̀ ṣiṣẹ́ kan tí ò ní fi wúlò fẹ́ sìn ò gbọdọ̀ darapọ̀ má wùjọ kan tí ò ní fi wúlò fẹ́ sìn ànábì sàlsálà kò sí wá lójú òkòrò ká jowú dáadáa kan lára àwọn ẹ̀dọ́ ọlọ́run tó yàtọ̀ sí ìkánná àwọn èyí tá a fẹ́ sọ aláwọ̀ lẹni tó ní mímọ̀ tí sì ń lò ẹlẹ́kejì lẹni tó lọ́n fún lárísìkí tó sì ń lò láti fi wúlò fẹ́ sìn nínú àdísì àbílẹ̀ ọmọ màsúlù kọ́lọ́n bá yọnu sí ànábì sàlsálà sọ wá pé lá hasada ilá fisnatẹ́yìn tó bá fẹ́ jowú dáadáa ká jowú ẹ̀ lára àwọn èèyàn méjì tá a fẹ́ sọ̀rọ̀ wọn aláwọ̀ arákùnrin tó lọ́n fún ní mímọ̀ tó sì ń lò ó láti lè fi máa gbé òdodo ga láti lè máa fi polongo òdodo ẹ̀sìn láti máa fi polongo ẹ̀sìn irú èèyàn bẹ́ẹ̀ a gbọ́dọ̀ dàbí wọn pé irú àfáà làgbájá báyìí fẹ́ kọ́ mọ̀ bí ọjọ́ irú màmù làgbájá báyìí fẹ́ kọ́ mọ̀ bí ọjọ́ ọwọ́ àlọ́ fọmọ rẹ sọ́dọ̀ rẹ irú ọmọ bẹ́ẹ̀ yọ ọjọ́ torí pé bẹ́ẹ̀ ń tọ́kọ́ yẹn bá ṣe rí náà lẹ́yìn tí wọ́n bá kọ́ náà ṣe rí gbogbo àwọn àbáta tá à ń dákọ ọnú ẹ̀sìn àwọn kan lọ́kọ́ wọn tí wọn bá dánú ẹ̀sìn ni tí wọn bá dánú mímọ̀ ni wọn ò ní í dàbí wọn gbogbo àwọn bàbá tá à ń dákọ ṣáájú yìí gbogbo àwọn tí wọn kọ́ náà ni wọn yàrí gbogbo àwọn tí wọn kọ́ náà ni wọn wà láàyè gíga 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 pẹ̀lú ìmọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ ànábì nípa ju owó wọn. Ẹnì kejì lẹni tó lọ́n fún ní owó tí ń ná lórí òdodo nínú àdísì mẹ́nu wà rọ́jùlọ àtàwọn hikma ọwọ́ yakadi ibiha wọ̀nyí àlèmọ̀ ó ní àlẹni tó lọ́n fún ní ọgbọ́n tó fún ní ìmọ̀ọ́mọ́lò tó sì fi ń dájọ́ tó sì fi ń kọ́ àwọn èèyàn nínú àdísì mi ẹni tó lọ́n fún ní owó tó sì ń nà sójú ọ̀nà òdodo náà níbi ọwọ́ parí. Dájú ìmọ̀ téèyàn bá mọ̀ ìmọ̀lẹ̀ kan ni tọ́mọ ni yóò máa fi ṣe ọ̀pákùtẹ̀ ilẹ̀ ìrìnà torí pé ìmọ̀lẹ̀ yìí yóò máa tẹ̀mọ́lẹ̀ fún yáàrìf káyífà yá àbùdù rọ́bà o yóò máa tọ́ bá a ṣe jọ́sìn fọ́lọ́ àwọn ìjọsìn tá a gbọ́dọ̀ máa ṣe fọ́lọ́ láti ní ládá lọ́dọ̀ ọlọ́ ìmọ̀ ni ó jẹ́ ọmọ wàkẹ́fà yóò hámì lè ìbáàdì wàkẹ́fà yóò hámì máa ìbáàdì yìí yóò sì máa báwọn ẹrú ọlọ́run lò ìmọ̀ náà ni ó kọ́ àwọn ṣe dáadáa sáládùúgbò ni wọ́n ṣe dáadáa sílẹ̀ ni o wọ́n ṣe dáadáa sọ̀rọ̀ ni o àwọn ṣe dáadáa sálásùnmọ́ ni ìmọ̀ ni ó sọ fún yàn fatakuna masirotu fi dhalika ala ilmi wa basira ẹni bá ti mímọ irin rẹ ìsẹmí rẹ yóò máa lò lórí ìmọ àti lórí ìrìnà ànàlẹ alim dájú kó ní mímọ ìmọ tó ní yóò jẹ ìmọlẹ kan fún náà yàtẹdì bíhi nas táwọn yóò máa mọnà látara rẹ ní umori dini fi umori dini wà dùnìyà o nípa alámọ̀rí ayé wọn àti ti ọ̀run wọn. Náà dájájú ìmọ̀
Ọlọ́run máa fi ṣàgbéga fẹ́ni tó bá ní mímọ̀. Dájú Ọlọ́run máa ṣàgbéga fẹ́ni tó bá ní mímọ̀ láyé àti lálékìámẹ̀. Torí pé ìmọ̀ tó nímọ̀ bá níyì, yẹ̀rfáhùn dàrájá ti bí hásìdàmà kọ́mù bíi ìmọ̀ tẹ àwátì ìlàlá ẹ̀ àzàwàjẹ́ wàlẹ̀ àmẹ́l bímọ̀ àmìlú ìdúnìyà. Wàlẹ̀ àmẹ́l bímọ̀ àmìlú. Ìmọ̀ Ọlọ́run fi máa ṣàgbéga fún ọmọnìyàn. Lókùnrin àti ọba ti ń dúró lórí pé fi ń pèpè sójú ọ̀nà Ọlọ́run àríkẹ́ ọlá. Naam, wà fi dúnìyà rẹ̀ ẹ̀fà ohun ọlọ́run bẹ́ẹ̀nà ìbáàdì ibi hásìlà máa kọ́ ọmọ bíi. Láyé náà bákan náà, àpọ́nlé àti ọ̀nà tọ́lọ́run máa ń fún látara pé ń lo ìmọ̀ rẹ̀ yìí sì fi ń ṣiṣẹ́ yìí fi ń pèpè sójú ọ̀nà ẹ̀sìn. Ìmọ̀ yìí náà lọ́lọ́run fi máa gbéga. Gẹ́gẹ́ bọ́lá ti sọ fún Nasrat Mujadilaya kankana pé yẹ́rfa ìlàwù lẹ́dínà àmà mẹ́kùn. Ẹni yóò tó bá gbọ́ ọlọ́run bá gbọ́ nínú yín. Ọlọ́run máa ṣàgbéga fún lẹ́dínà ó tó lè ilmẹ̀ darajat. Ẹni ọba sì ní mímọ̀ ọlọ́run máa gbéga lágbèga tó ju tẹni tó gba ọlọ́run bá gbọ́ lọ. Ìkọ̀ àti ìfìlà ẹja gbìyànjú ẹja sójú kòkòrò láti wá mímọ̀ ẹ̀sìn láti lè máa fi ìmọ̀ wa ṣiṣẹ́ sí lórí ẹ̀sìn. Ìmọ̀ tá a wá ń sọ ìta bá fẹ́ kọ́ a gbọ́dọ̀ tètè kọ́ láti kékeré ni. Bẹ́yìn ẹ̀ bá sọ pé òun ò ní kọ́ láti kékeré yóò padà máa dùn. Ń dun àwọn kan lónìí ṣe pé àfáà làpẹjà wọ́n sì fẹ́ jùlọ sílé kí ó ní o. Òun ló ti wá di àfáà ńlá nìsín. Àmọ́ wa ti wá dojúkọ. Ẹyin ayé tó dojúkọ náà ṣe kó ti yé sọ́dọ̀ rẹ̀ náà. So ọ̀ padà máa wá bùkátà ọ̀padà ní bùkátà sí jíbi lọ́dọ̀ ẹni tájọ jù yín ni kí òyìn lọ. Ká gbìyànjú kò tí ìbọn náà. Ní tó bá gbàlagbà 40 years ibi lọ kẹ́kọ̀ọ́ òwe ibi lọ kọ́sẹ́ ibi mímọ̀ nípa ayé tó bá lọ ọjọ́ orí náà kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn náà yóò mọ̀ nípa rẹ̀. Tó bá lọ fi kọ́ nípa àmọ̀ ẹ̀sìn yóò mọ̀ nípa rẹ̀. Ilé ìtọ́ dáa jù ní kéèyàn kọ́ láti kékeré. Torí ìmọ̀ téèyàn bá kọ́ láti kékeré bí nǹkan kan tá a kọ sára àpáta ni àbí tá a kọ sára òkúta ni yóò mọ̀ wà bẹ́ẹ̀ ni tí wọ́n bá parẹ́. Mọ́ mà téèyàn bá kọ́ nípa tó bá ti dàgbà tí bùkátà ti pọ̀ àánú Ọlọ́run ló fi dúró sára onítọ̀hún yẹn o. Ìkánú àwọn àfa akọrin oníwà máa ń fa tàhú ta àlímù wákìtà ṣábàbí àkàbírà lẹ́yìn àrùbà àárín ìwà fàtí. Wàdà tulfata wà lọ́yì bílẹ̀ ilmi wà tukọ̀. Ìdá lámúyẹ̀ kú náà láti bára lè ra ti. Àbá ni lọ wá mímí mọ̀. Àbá ni gbogbo ẹni yòówù tí mọ̀ bá ti bọ́ fún láti kékeré. Wọ́n ní ó kéwú kò kéwú. Wọ́n ní ó kọ́sẹ́ kọ̀ọ̀kọ́sẹ́. Wọ́n ní ó kàwé kọ́ kàwé. Agídí ní sànsẹ́ káàkiri. Irú wọn padà máa ṣe rí àbọ̀ sí ni. Yóò máa ṣerú fáwọn òní mímọ̀ ni. Ẹrú yóò padà máa ṣe fún ní mímọ̀. Àbá ni ẹni yòówù tí mọ̀ bá ti bọ́ fún láti kékeré. Àbá ni ẹ kábàrà mẹ́rin sí làkó tó kú. Àbá nítorí pé tá a lè pè léèyàn láyé tá a bá léèyàn ní ìmọ̀ ni wọ́n rí lára rẹ̀. Ìwà sí ìmọ̀ nìkan lèyàn fi jéèyàn ìbẹ̀rù Ọlọ́run wá lọ̀gá rẹ̀. Bọ́ ọ bá nígbà tó wà bẹ̀rù Ọlọ́run ìmọ̀ ò sàǹfààní. Àbá ní ìmọ̀ àtìbẹ̀rù Ọlọ́run ni jéèyàn iná fi lè pèèyàn léèyàn. Àbá ní tí ìmọ̀ àtìbẹ̀rù Ọlọ́run bá sí lára èèyàn kò sí ní jéèyàn lára èèyàn. Ọ̀dọ̀ wa ẹnìkọ̀ọ̀kan wa ìkánú àwọn àfáà ó tún sọ fún wa pé ìmọ̀ ó ní ọ̀pákùtẹ̀lẹ̀ ni ó fi rí ọ̀nà Ọlọ́run. Ìsọtúnímọ̀ jẹ́ yóò máa fa gbogbo ẹni tó bá ní torí pé ẹni tó bá ní yóò máa dúrà tí ó sì láàárọ̀ yóò máa dúrà tí ó sì lọ́sàn-án láwọn àdìkà yóò tó bá fẹ́ jáde kúrò lé. Ìmọ̀ náà ni ó fi mọ̀ pé ànẹ́bì ni a ṣe báyìí ànẹ́bì ni a ṣe báyìí. Ìsọ ni ó tún jẹ́ fún kò níbi àbúrú. Ìkánú àwọn àfa akọrin ó jẹ́ àmọ̀ pé àlẹ́hìnmọ̀ afdọ́lù mọ̀tìlúbìn fàtọ̀rọ̀ níbùhù. Ó ní ìmọ̀ ní nǹkan téèyàn máa wá. Ó ní ìyá gbìyànjú wá. Wọ́n sọ pé ó dàgbà. Wọ́n sọ pé ó kéré. Gbìyànjú wá. Rọ́rí mọ́. Ìyà ti mẹ́mẹ́. Torí pé ìmọ̀ ló fi soríire láyé. Ìmọ̀ ló fi soríire láyé kìámọ̀. Àwọn onímọ̀ ààyè tọ́lọ́ ń tò wọ́n sí ààyè tó ga ni. Torí pé àwọn lọ́lọ́run fi lọ́kàn balẹ̀ nínú ìjọ àwọn ni wọ́n máa ń tọ́lọ́run fẹ́ àwọn ni máa ń tọ́lọ́run ọ̀fẹ́. Àwọn ni wọ́n máa ṣe eré àwọn ni wọ́n dá iṣẹ́ ẹbú mọ̀ wọ́n á dojúkọ ṣe eré. Ẹ jẹ́ gbìyànjú ẹ jẹ́ lọ wá mímọ̀ ẹ jẹ́ lọ wá mímọ̀.
atẹri juwa ta kuna rafika kaumi gbogbo awon baba albarika tan da ko lataro ko se ni to no fe ko won osorire ni awon baba yi ko se ni ti o fe ko je pe ma se nda ko awon baba yi ninu orire ninu mo ko no lori pa be ko se ni ti o wu be la o zadu ise ti won se lo so won di be o ibiyanju won lọlọrun fi sanu won be o wa anta bi ge risadi iwo lo si biyanju iwo lo seru seun mo lo se fe dabi won odo we ni kokan wa imo o se pataki ya lo wa ladayan ri imo esin imo tolorun ati imo ta nabi muhammad sallallahu alaihi wasallam iye se koko fun wa khaso ta imo alquran o se koko fun wa agbodo mo be lo subhanahu wa ta'ala gbogbo awon ni mimo ti won nlo lati fi wulo fe sin lati fi fun aye ko no koko lo sinu mele be lo subhanahu wa ta'ala meji won gbagbe mo la ile olorun gbogbo awon affairs ti won koko ju ona tolorun ati nabi so Olorun ma ji won gbagbe mo la ile o ma ja para si won to si won ikun lowo Olorun to mo sa baba se fun won ikun lowo Olorun ti won fi ma ri si Olorun ba si Olorun mo sa baba se fun won la la ila ila la won to wan fan rere mo kaakiri tan fan rere ese kaakiri abena su wa la lawon lawon eje lawon legelege lawon legbalagba lawon ijo abena ma ji won ba para si bula ile Olorun la la ila ila la ijo jamiyatu nuratullah igiyaju kan lawon na se lati lo fun gbo aye lati le bi sanfani gbo aye olohun nura tu le o baje la ile olohun ma je ki nura tu le o baje la ile olohun la la ila ila la afa wa khadimul qur'an olohun ba ko ko le fun wa ma je papa so lo wa kun wa lode ninu alamere aye ma je wori jakule nbe la ile olohun ti doku si wa asiki halal ikun lowo olohun ara si re ta wa do tu ma fi polongo esi ju bayi lo olohun ma sa ba se fun wa la la ila ila la da to wa ri nu dawa ti won gbe kale yi inu kọnati inu ikani tan gbe kale yi baba ati mama won ti won ti won waju ona olopopo yenu si won pa si won re ti alijanna ni gbugbe won ko se bi ti won so labata kan na bata alijanna ko ma se ni koto kan nu koto na gbogbo ogun musulmi na olopasa ba ke won olopasa ba ge won yenu si won la ilaha illallah ali amana ma jo ba je lale baba ati olodun ju ka ma ja para si bo to si won la la ilaha illallah baba to di fal baraka si de sena ma ko be lale bo ni ba fe lo maka bi umra ya ba ile se amana duko adesu mana lati ri lori ikan de wa yi e ja lo ba won pelu beru olohun la won fi sise a lo layo asibo layo a si ri se se bo se ye ko se abe lo subhanahu wa ta'ala a si kitabi wa ba amana duko olohun ma sa se fe ni kokan wa gbogbo awon ti won gbo wa kaakiri agba laye olohun ji won ma para si bu la la ila ila la ori tin be bi ta se yi olohun ma tun la da re gbogbo awon ti won ko lára nora tún láì ọlọ́mọ sábà bá kún ọdọ gbogbo àwọn tí wọn ń dúró tí lọ lára nora tún láì ní kókó àti ní gbangba ọlọ́mọ fún wọn lè láì láì náà rẹ ọláláì náà àwọn afọwà tí wọn mú tọlọ́nù sábà bí ayé tàn lóyún ṣéèkù wa tawhid abu aisha ọlọ́mọ àsàlẹ́kùn dáadáa wọn ọláláì náà tí wọn náà má padà sí gbogbo àwọn jẹmọ wa tàjọ wà nínú inú ilé iná ọlọ́kùn bá àsàlẹ́kùn dáadáa wọn ọláláì ولا هم الا فرجه ولا دين الا قضيته ولا حاجه في الدنيا والاخره الا قضيتها يا ارحم الراحمين اللهم انا نعوذ البلاء ودرك الشقاء والقضاء اللهم نسالك مجدك وزايم مفرتك والسلامه من كل الغنيمه من كل بر والفوز بالجنه والنجاه من الناس اللهم بحمدك اشهد ان لا اله الا انت نستغفرك والسلام عليكم ورحمه الله وبركاته جزاكم الله خيرا واحسن الله اليكم ولو يوبا وا سنين ني اسون لوري الله يو سي با وا ليكون دادا يي يوبا وا شوري اي اتي تلكيا مو فون يي يي تي افي تو كو وا ليكو لوني الله يو جو وولو فوا يو جو شوا لانفاني الله وا ني جي كي يو جي بالجو ابورو فين تي سو فوا اتي اوا تي اغبو نا الله يو جي كي اجوبا ني بي تي او لسان دادا نجو بين دالكيا مو Ọlá ayélu kọjú, ọlá aláhàwọ́lẹ̀ wọlé ọkùnwọ́ta ilẹ̀ abìlà. Gbogbo àdúrà tẹ́ ṣe fún wa, ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀. Èyí tí àwa náà ń ṣe fẹ́yìn àfa àwa náà, ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fẹ́yìn náà. Ní agbára ọlọ́run torí ìmọ̀ láti máa lo ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń lo ìtì ṣe ń tó rọrùn ni. Ọ̀pọ̀lọpọ̀ ní bẹ́ẹ̀ ṣe ní yìí náà ni. Àmọ́ wọn ti kúrò lójú ọ̀nà pé ká fi máa ṣe ohun tí ó máa ṣàǹfààní fáyé báyìí. Ọlọ́run tó ní kiti yín máa wúlò fáyé, ọlọ́run má jẹ́ kí ó dúró síbi tó dé. Ọlọ́run kúbá wa tún ṣàlékún mímọ́ ọlọ́run kúbá wa ṣe fún yín.
owo wa leyan fi ma nse iru ite nse yi ti o fi ronu fun yan teyan fi ni ma lo jeje kuje na olorun ko ba wa jogun arisiki ti o tobi fun yin ti o gbaye ti o wa jeta laali todo olorun oba olorun ko ba wa jogun e fun yin ola hayyul qayyum ola la hawla wala quwwata illa billah ni agbara olorun ni jo mejo a tun ma pade yin inshallah rahman e ba wa ki gbogbo awon family olorun yo so gbogbo aju je melo jo lo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh alhamdulillah rabbil alamin adupe lowo gbogbo eyin baba wa eyin ya wa ti olorun ni ki e wa lori ikanni nuratullah olorun ki o ba wa san gbogbo yin ni esan lori islam ti gbogbo wa jo duro ti ta jo nse olorun ko je ki a se ka ba ni bi ti o lesan dada ni waju olorun oba olorun ko je ki gbogbo wa ka jere e ni jo gbe de alkiyama olorun ma je ki a fi ise ta nse ibaje a fi san gbese ibi ta ba wa ku si nbe olorun ko saforijin fun wa olorun ko forijin wa olorun ko forijin wa olorun ko gba ni bada lowo wa olorun ko tun je a tun lekun si lori dada olorun je a lekun si lori dada olorun je a lekun si lori dada ola hayyul qayyum ola la hawla wala quwwata illa billahi aliyyil azim subhanaka la umma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk fassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Ìròyìn ayọ̀ ni mò ń mú wá, ìròyìn ayọ̀ ni mò ń gbé dé. Fẹ́ni fẹ́ ṣeṣẹ́ àjìlá ṣe pé o pẹ̀lú múra ẹ̀sùn mọ́ bí kẹwàá gbọ́. Amana Travels and Tours ni wọ́n ń pe gbogbo ayé láti wá ṣe ájí ìrọ̀rùn àti múra lọ́nà tó fọkànbalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ Haram ní Mọ́kà àti Mọ̀dínà, oúnjẹ àjẹpọ́n nílá lójoojúmọ́, ṣíṣàbẹ̀wò sáwọn ayémọ́ni gbàgbé pẹ̀lú ìtọ́sọ́nà àwọn onímọ̀, ìtọ́jú tó péye fáwọn alájà àtàlájà, àǹfààní sísanwó ájì díẹ̀díẹ̀ náà tún ń bẹ lọ́dọ̀ wọn. Láti wá dé iléeṣẹ́ Ali Amana Travels and Tours, a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní NA/1394 lẹ́gbẹ̀ẹ́ Akilapa Company, ìdí ìkan Ògùn pa Ìbàdàn. Telephone 08134502484 09054645088. Bákan náà la tún wà ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ mi torí Central Mosque, ìdí àbá Abẹ́òkúta. Telephone 08035242318 00059572761. Bákan náà la tún bẹ ní ìpínlẹ̀ Kwara ní No. 4 Kọ́lábùkóyè Street, Alan Peace Hotel lẹ́yìn ni Ìlọrin Bus Terminal Tanke Ìlọrin. Telephone 08108176514. Bákan náà lakalẹ̀ sí òkè òkun ní orílẹ̀-èdè North America ní No. 26 Mount Road, Winnipeg, Manitoba, Canada. Telephone +12049149974 +23470208789. Ali Amana Travels and Tours, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ìyẹn gan ni lógo wa. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن